Babalọlá Ọbaàgùn ẹ̀ka àwọn ará ilé. àwọn ará ilé láti òkè òkun dé Nàìjíríà tí gbogbo tá à ń ti ń gbọ́ ìkànnì yìí a kú ojúmọ́ adẹ̀kú pàdé tèmi comrade Fẹ́mi Babalọlá Ọbaàgùn lórúkọ mi. Honourable Speaker sir ẹ káàárọ̀ sà. báwo ni àjíríbí. àdúpẹ́ sà. Ṣẹ́gun Ògúngbàyí ni mò ń jẹ́. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. èmi ń délé fún bàbá mi Dr. Oriyomi Hamzat wọ́n ó bá wa lórí ètò yìí láìpẹ́ yìí bàbá wọ́n bá wa lórí ètò yìí ẹ jẹ́ á bẹ̀rẹ̀ Yorùbá wọn ní ilé òun náà ni wọ́n ti kó ẹ̀sọ́ ròde bó tẹ̀ jẹ́ pé gbogbo ohun tí a bá ti pẹ̀kẹ́lù bí Dr. Oriyomi Hamzat bí wọ́n bá dé a tún fẹ̀ lójú dáadáa torí Yorùbá wọn ní àkàrà òǹpà òun náà lọ́kájú ẹ̀kọ́ gìrì tàkọ́kọ́ ń bì í ká ti lè mú ní ọjọ́ ajé Monday ìròyìn kan jáde tí ó lọ gidi gan lójú òpó ayélujára níbi ètò kan eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe tí wọ́n ti kéde yìí pé ní oṣù kínní ọdún tí ń bọ̀ àwọn yóò kéde ẹni tí yóò gba ipò lọ́wọ́ àwọn ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀rọ̀ kan wá jáde nínú ìwé ìròyìn Sunday Tribune láàárọ̀ yìí eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n tún ti sọ̀rọ̀ míì yàtọ̀ sí èyí tí wọ́n sọ̀hún sẹ́pẹ̀ àwọn ní làwọn ó kéde ẹni tí ó gba ipò lọ́wọ́ àwọn ní ọdún tí ń bọ̀ ṣùgbọ́n báyìí wọ́n ní Ọ̀yọ́ people will decide next governor Makinde ó wà nínú ìwé ìròyìn láàárọ̀ yìí bákan náà ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú Àtíkù ẹni tó ti gbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ní Àtíkù sọ̀rọ̀ lórí ọdún 2027 kí l'Àtíkù sọ lórí ọdún 2027 ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú pé Àtíkù ó fi PDP lẹ̀ yóò lọ sí ẹgbẹ́ ẹlẹ́sìn SDP bí ṣe ń jà rìnrìn nínú ayélujára láti bí ọjọ́ ajé Monday nù ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú rẹ̀ Àtíkù wọ́n ní Àtíkù yí ìdànù Àtíkù dismissed report on his plan to leave PDP ó wà nínú ìwé ìròyìn láàárọ̀ yìí but ọ̀rọ̀ tí Àtíkù tún sọ lórí 2027 Àtíkù says he prefer opposition coalition to stop APC opposition coalition wo l'Àtíkù ń gbèrò láti sọ ń bẹ̀rù ó wà nínú ìròyìn láàárọ̀ nínú àwọn nǹkan tí a pẹ̀kẹ́lù láàárọ̀ yìí náà ni ọ̀rọ̀ yìí ti ń tó bí ọ̀sẹ̀ káàbọ̀ ọ̀rọ̀ ẹ ti ṣe adarí ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà Akpabio àti Natasha bó jẹ́ pé ní ọjọ́ Friday lára àwọn ọ̀rọ̀ tí a yànnàná lágídìgbò tí àwọn olùyànnàná comrade pastor àti Fẹ́mi Babalọlá wọ́n pè pastor wàǹjọ Jímọ̀ comrade Fẹ́mi Babalọlá àti Dénìkẹ́ wọ́n jọ pẹ̀kẹ́lù ńjọ́ náà nípa bí wọ́n ṣe júwèlé fún Natasha ní ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n júwèlé fún àwọn awuyewuye tó ní í ṣe lórí rẹ̀ sẹ́yìn pé ó ti ń bọ̀ ṣáájú àkókò yìí ṣùgbọ́n lórí bí wọ́n ṣe júwèlé fún ìròyìn kan tó wá jáde láàárọ̀ tó ní no going back on Natasha suspension bí wọ́n ṣe júwèlé fún Natasha wọ́n ní kò sí pé bóyá àtẹ̀ pàwọ́dà àtún wá tún àwo ṣe ó wà nínú ìwé ìròyìn láàárọ̀ yìí ní tó tún ìròyìn pọ̀ o ṣùgbọ́n ẹja bẹ̀rẹ̀ ètò kọ́mi Fẹ́mi Babalọlá níbo ni a ti bẹ̀rẹ̀ ṣé ká bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ tí ẹ ti sọ pé ilé láti ń kó mẹ́sàn-án. ẹja bẹ̀rẹ̀. lórí ọ̀rọ̀ tí gómìnà sọ eléyìí tí wọ́n sọ ní wíìkì tó lọ èmi ò gbọ́ wípé àwọn máa kéde. ẹ gbọ́ mi gbọ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí bí wọ́n sọ pé àwọn máa kéde pẹ̀lú wípé wọ́n tún wá sọ nínú pépà lẹ́nìí pé ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ló máa decide ta ló máa jẹ́ next governor so mo fẹ́ fojú méjì mo fẹ́ fi wo kíní ẹ̀ ojú àkọ́kọ́ ni pé kíkéde wọn ó lè túmọ̀ sí pé ẹni tán fẹ́ nominate ni o tàbí ẹni táwọn prefer ipe kó take over láti PDP because ẹ mọ̀ pé single handedly wọn lè sọ pé lágbájá báyìí ló máa ṣe governor Ọ̀yọ́ state because ìbò ló máa sọ who is going to become the next governor but bóyá nínú ẹgbẹ́ wọn which is PDP làwọn ní preferred candidate aspirant you understand bóyá yẹn làwọn ní I don't know bóyá nǹkan tó dẹ̀ mí náà ni pé wọ́n mọ bọ́n ṣe bá àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ tí wọ́n fi dìbò fún ẹni táwọn bá fà kalẹ̀ o gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán wá sọ. àbíṣẹ́ tí wọ́n ti ń ṣe bọ̀ láti bí ọdún mẹ́fà yóò sàpọ̀ ọdún mẹ́fà nínú oṣù karùn-ún àbíṣẹ́ yẹn ló fi wọ́n lọ́kàn balẹ̀ pé gbogbo ẹni táwọn bá gbé kalẹ̀ ni wọ́n tẹ̀wọ́ gbà làwọn aráàlú ọ̀ tẹ̀wọ́ gbà. yes ọmọ iṣẹ́ yẹn bẹ́ẹ̀ so far tẹ́ bá gbégbèsè tó yẹ kẹ́ gbé at the expected time
tẹ̀dẹ̀ wo bẹ́ẹ̀ ṣe develop ìlú àtàwọn result tẹ ní. the performance kí ni ẹ lè fún yẹn níbi ego yìí pé tí n bá lè gbé lágbájá ọ̀ tí n bá gbé candidate kadà àwọn ará ìpínlẹ̀ mi mo support mi based on loyalty affections tí wọ́n ní fúnru ẹni bẹ́ẹ̀. So bóyá ìyẹn làwọn dúró lé lórí tó fi sọ pé àwọn máa sọ ta ló máa gba ipò lọ́wọ́ àwọn ní 2027. Àdẹ̀lẹ̀ sọ bóyá wọ́n ti ń ṣe àwọn iṣẹ́ abẹ́nú kan láti collect data ìpè ṣé táwọn bá gbé èèyàn kalẹ̀ so ṣe é ṣe káwọn èèyàn support irú èèyàn bẹ́ẹ̀ ṣe understand. So many indices la lè gbé yẹ̀wò láti wò pé tó fi lè mú wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ nǹkan kan gbọ́dọ̀ mọ lùlù fún wọn láti lè jó sí kótó pọ́n náà lè sọ pé táwọn bá gbé èèyàn kalẹ̀ ìní wọn tẹ̀wọ́ gbà bọ́tẹ́ bá wo nǹkan tán sọ níbi ìsìn wọn ní ará ìpínlẹ̀ Ọ̀yọ́ táwọn ń sọ ń bẹ̀yẹ̀ tí ó yé mi ní pé vote ṣe àpò possible kẹ́yìn gbé yẹn kalẹ̀ tí ò bá rí vote kò sí nǹkan tán máa ṣe so ìyẹn ló jẹ́ káwọn náà bóyá ló jẹ́ kán yí ọ̀rọ̀ padà tàbí láti tún straight forward pé ẹni táwọn bá gbé kalẹ̀ o ará ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn èèyàn àwọn níbí Ọ̀yọ́ people ní òwò decide pé báwo ló ṣe máa jẹ́ but whoever tán bá wù kán gbé kalẹ̀ ṣe pé wọ́n máa tẹ̀lé ká wọ́n dẹ̀ campaign fún wọ́n dẹ̀ pé pẹ̀lú iṣẹ́ rere táwọn ń ṣe bọ̀ ó yẹ káwọn yẹn lè fún wọn ní vote kí ẹni yẹn kó lè wọlé so tẹ bá wò lọ́nà méjèèjì wọn ti rọ́ǹgì jù opinion wọn ni bó ṣe fẹ́ ṣe nù but kò mí wípé wọ́n fẹ́ enforce èèyàn lé a lórí. honourable speaker sir ọ̀rọ̀ rẹ o ọ̀dọ̀ owó ẹ̀yin àgbààgbà. Sherry, everybody ló wà entitled to his own opinion and your opinion may anger some people and it may please some people. Bílẹ̀ ayé ti rí nìyẹn. Some people may be pleased, some may be angered. You see, but in a democracy, etí àárọ̀ yìí, we said, and I know the governor also doesn't like the word godfatherism. So when somebody comes and say, ẹni tí máa gbé ipò lé lọ́wọ́ rẹ̀, which means you are preemptive of somebody or you have somebody in mind. Ṣé ti wò pé ẹni tí máa gbé lé lọ́wọ́ ni ẹni tí ó jẹ tẹ̀lé mi rẹ̀ léyìí. So which means the ground is being prepared for that person. In other words, you are like somebody don't prepare ground in lẹ̀ fún ẹni yẹn. You see, but you see, but if you look at the first sentence or the first opinion tí wọ́n gbé jáde and you look at the second one, you could say kind of a continuous kind of a link between the two. So the first one says mo mẹni tí máa fà kalẹ̀ báwo náà ti sọ. bóyá ká gbọ́ honourable speaker tó ti wà ń bí. ẹ jẹ́ kí n gbọ́. ẹ jẹ́ ká gbọ́ torí ṣe analysis yẹn dáadáa. ẹ jẹ́ ká gbọ́ ohun tí. let me listen to it. ẹ jẹ́ ká gbọ́ ọ̀ya ẹ jẹ́ ká gbọ́. ẹ máa bọ̀ lójú òpó Facebook Àgídìgbò 88.7 FM. ọ̀ya. àbáṣọ ọlọ́kọ̀. bí signboard mi sílẹ̀ nísàlẹ̀ àfáà níbi tó wà ó. About January next year 2026 àmọ́ pé politics ni a máa a sọ picture tí wàá gbé síbẹ̀ a sọ fún un. Honourable Speaker. Ṣàbí pé if you look at the sentence it's pregnant of meanings. ọ̀rọ̀ tó lóyún ni. Wọ́n ní a sọ picture ẹ̀ tẹ́ máa gbé sí ibẹ̀. Ìtumọ̀ ni pé a sọ direction ti ẹ lọ. But you know the governor belongs to a political party. Ṣẹ́ngbọ́n he may be talking within the confines of his own political party which is PDP. Kí ni assurance pé that political party gangan làwọn yẹn máa dìbò fún in the next dispensation come 2027. So he is only speaking probably pẹ̀lú decisions táwọn kan ti make or the opinion that have been gathered within that political party. Nobody can speak for the people of Oyo State. You can only express your own opinion. And Sherry, nǹkan tá a rẹ̀ ń pè ní iṣẹ́ rere sọ́dọ̀ ẹlòmíì ó lè má jẹ́ iṣẹ́ rere sọ́dọ̀ àwọn míì o. So and that is why nǹkan tá a rò pé iṣẹ́ rere ni sọ́dọ̀ àwọn míì àjẹpẹ́ tí ọkọ̀ ojú sẹ́nìkan yìí ni ọkọ̀ sẹ́lòmíì. So what you celebrate may not be good enough for me to celebrate. So ohun tí wọ́n ń pè lọ́mọ ẹ̀dá nìyẹn tó ń pè lọ́mọ èèyàn nìyẹn. Because we look at things in a different way and different forms. So I think there is a synergy between what the governor said pé a sọ picture ẹni tí ó wà ń bẹ́ẹ̀. So wọ́n ní a sọ ni. Then number two ni pé wọ́n ní àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́
ni ó decide ṣe understand tí mo sọ sí which means picture ẹ̀ tá a bá gbé síbẹ̀ o ṣe ń gbọ́ àwọn aráàlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó wàá sọ bí ọ̀bọ̀ wọlé bí ò ní wọlé o bó tiẹ̀ jẹ́ pé àwa tá à ń sọ̀rọ̀ gangan lára ìpínlẹ̀ Ọ̀yọ́ ọgbọ́n mi. àgbọ̀yé bàbá. I can appropriate the power of the people to myself if I want to. pípé níta bá sọ náà láràlú ó ṣe torí aráàlú fẹ́ràn mi. ọmọ gbọ́ mi. ok. ibi tí n bá ń lọ láràlú ó lọ torí mi gangan láràlú. sọ pé méjì. n tí n bá ní káràlú ó ṣe ni wọ́n ṣe nítorí pé ìfẹ́ mi ń bẹ lọ́kàn wọn gan. ṣé o lè gbé èèyàn fúnra rẹ̀ ní máàkì nu. kì í ṣe pé èèyàn fúnra èèyàn máàkì ìdánilójú ni. pé look I am confident that I have done well. wọ́n ní aláǹgbá tó rí bọ́lá torí òkè ní tó fi kùn lélẹ̀ ó wá mi orí báyìí ó ní bẹ́ẹ̀ yàn yín. mo yinra mi. òun yinra òun. so sometimes we have this inflated ego sometimes láti máa wò pé I can do this I am this at this point in time. And to a lot of people, they may not be thinking that way. The opposition now will not think the way the governor thinks. I will pay picture picture party probably it signifies probably there's no internal democracy, or probably it is going to be a kind of a kind of let me say a selective method whereby within the party want to move around. You understand? So that does not project a party that is democratically structured. Are you getting what I'm saying now? Because you are now speaking on behalf of the whole party. You are speaking that somebody will be put there also, but at the same time now, because the governor is the leader of the party. Honourable Speaker, ṣé gbogbo àwọn tí wọ́n wà nínú party gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ ló jẹ́ pé n tí gómìnà kò sọ pé àwọn sọ yẹn ṣé gbogbo wọn ni ó fara mọ́ ṣé gbogbo wọn ló mú ẹni tí gómìnà sọ pé fọ́tò rẹ̀ ó wà ń bẹ̀. Possibly because he's the leader of the party. Gbogbo may have decided as the leader don't you gbọ́ opinion gbogbo wọn ipe kini ṣe pé ha sọ ni wọ́n sọ wọn ni máa sọ. ṣe ń gbọ́ if you look at the word very semantics ni mo sọ ń sìn the governor said ha sọ ìtàgbé síbẹ̀ which means he's not even talking about himself. He's talking about a conglomerate of people tí wọ́n máa or the party themselves tí wọ́n máa decide. So I will give it to him in that regard pé he's not being autocratic in his statement and he's not being so draconian in his statement. You understand? Because only aso. So the word anye is pluralized. Yeah. ṣe ń gbọ́ kò ń ṣe pé wọ́n singular fúnra wọn pé màá sọ kápẹ́ sọ pé màá sọ ni èmi à hit wọn dáadáa láàárọ̀ yìí. a sọ àwọn kan ni wọ́n decide. ẹnìkan sì jẹ́ àwàdé. So which means it could be a decision of the party by the time they meet together. wọ́n lè má ti meet gan kan má ti mọ̀ wọ́n kan ní kí wọ́n dìgbà yẹn o. So it could be a collective decision from the party or from the who is who within the party or from the delegates or somebody who wins the primary. tí n bá ní aṣọ ìtẹ́gbè síbẹ̀ ó lè jẹ́ pé ẹni tó bá win primary o aṣọ fún àgbè síbẹ̀ o àfẹnu kò sí o. So I want to give it to him. I want to give it to him that it was just a statement made probably out of the decisions or out of the a kind of bí wọ́n ti rántí foresee wípé táwọn bá meet o táwọn bá make decision o tákòókò yẹn bá dé ẹni kan sápá kòókò yẹn ni kíní máa bẹ̀rẹ̀ politics máa bẹ̀rẹ̀ gangan. láti wọnú òṣèlú gangan fún 2027. so aṣọ yẹn I think mo tún exonerate wọn. Honourable Speaker kó tó di pé a tẹ̀ wájú torí pé mo ní ìbéèrè kan ìbéèrè ọ̀hún bóyá àgbàtà bá tójú ọjà dé ní wàá béèrè kó tó di pé a tẹ̀ wájú lórí àwọn ìròyìn tó jáde láàárọ̀ ní ẹjẹ́ àdójú ọjà. Akibo 88.7 FM. Jésù ń pè ọ́ níbi ìsọjí àgbà ìyanu ọlọ́sẹ̀ kan tí ó gbé kalẹ̀ fún gbogbo ènìyàn láti ọwọ́ ọmọ rẹ̀ ránṣẹ́ ọlọ́run òtítọ́ ni wòlíì àti olùṣọ́ àgùntàn Paul Ẹkúndayọ̀ Àìsáyà tí ọlọ́run gbé ìjọmọ Canaan Christ Ministry kalẹ̀ láti ọwọ́ wọn èyí tí yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ ajé Monday ọjọ́ 10 sí ọjọ́ Jímọ̀ ọjọ́ 14 oṣù kẹta tí a wà yìí ní ilé ìjọsìn wa èyí tí ó wà ní agbègbè Àgbẹ̀dẹ Junction Ògúngbadé ní àdúgbò Kúkúmàdà ọ̀nà tó lọ láti ìlú Ìbàdàn sí Ilé Ifẹ̀ ní ìlú Ìbàdàn ìsọjí yóò máa bẹ̀rẹ̀ ní déédéé agogo 4 ìrọ̀lẹ́ lójoojúmọ́ máa bọ̀ níbi àdúrà
ìsọjí yìí ìwọ kì yóò sì wà bákan náà mọ́ jésù fẹ́ràn rẹ ó sì ṣetán láti gbà ọ́ là ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 14 ló sọ bẹ́ẹ̀ fún àlàyé tàbí ìmọ̀ràn tàbí ohunkóhun ẹ lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 081-4684-7722 081-4684-7722 jésù ni agbára wa. àwẹ̀rò ó dàbí ẹni pé o ti lóyún tí o ti wá lọ forúkọ sílẹ̀ nílé ìwòsàn fún ìtọ́jú àwọn olóyún. rárá o mi ò tí forúkọ sílẹ̀ o. tètè lọ forúkọ sílẹ̀ nílé ìwòsàn ìgbẹ̀bí ìjọba tá a mọ̀ sí maternity tó fi mọ́ àyẹ̀wò àti ìtọ́jú olóyún tó bá ní kòkòrò àrùn HIV ohun ìdánilẹ́kọ̀ọ́ báwọn tó ní àrùn yìí yóò ṣe lè gbé ìgbé ayé ìdẹ̀rùn. ìtọ́jú ọ̀fẹ́ wà fún olóyún tó bá ní àrùn HIV kí kòkòrò àrùn yìí má bàa mú oyún inú wọn tàbí ọmọ tí wọ́n bá bí lọ́la. ìtọ́jú tí mo ń fọn rere rẹ̀ yìí ni yóò ràn ọ́ lọ́wọ́ láti fún ọmọ rẹ ní àlàáfíà pípé tí kò sì fi ní àrùn HIV. Association of Women Living with HIV and AIDS ní Nàìjíríà ASWA ṣe ń polongo káyédẹ́yẹ sí àwọn tó ní kòkòrò àrùn HIV àti AIDS. ohun tí kò tún wá bójúmu ni kí máa bá wọn dẹ́yẹ sáwọn olóyún tó bá ní kòkòrò àrùn HIV àti AIDS. àmọ̀ràn mi ni pé kí o yọjú sílé ìwòsàn tí a ti ń gbẹ̀bí fún àwọn olóyún àbáwọn ibùdó tá a yà sọ́tọ̀ fún ìtọ́jú olóyún tó bá ní kòkòrò àrùn HIV. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìkéde yìí wá látọ̀dọ̀ Association of Women Living with HIV and AIDS ní Nàìjíríà ASWA pẹ̀lú ìrànlọ́wọ́ owó látọ̀dọ̀ àjọ Global Network of People Living with HIV and Love Alliance. Akidigbo 88.7 FM. ẹ káàbọ̀ padà sórí ètò Sókànwá special fún tìtàárọ̀ tòní. Comrade Fẹ́mi Babalọ́lá, ìbéèrè tí mo fẹ́ béèrè Yorùbá ẹ̀yin àgbàlagbà ẹni bí ògùn ẹni bá dáni lójú àfi gbàrí ni. ṣé àti máa ṣe bọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti bí ó dín díẹ̀ lọ́dún 6 tí àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tọ́lọ́run àtàwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ pé àwọn ni wọ́n máa darí ìpínlẹ̀ Ọ̀yọ́ sátìmọ̀ síbọ̀ wọ́n lè jẹ́ kí ẹni tí wọ́n bá fà kalẹ̀ lọ́dún 2027 ẹni tí wọ́n bá fà kalẹ̀ látọ̀dún tó ń bọ̀ lọ kó wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. náà jẹ́ ń gbé báyìí ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan mo underline kankan ní tí mo dẹ̀ underline nígbà tí wọ́n sọ yìí pé tó bá di next year number 1 politics ò tí ì lè bẹ̀rẹ̀ lọ́yọ̀ state in January tán sọ. kí ló dé. timetable ò lè ti jáde fún wọn tí ó sì máa jáde báyìí Ọ̀ṣun ànèkìtì nìkan ó sì máa rí timetable. wọn lè tí ì máa ṣe primary. kò tí ì lè ṣe primary ó di towards the end ẹ̀kọ́ déètì onílẹ̀ ó di towards the end of next year kó tí wọ́n máa ṣe primary. but àwọn èèyàn ti máa fèrò wọn hàn kálukú ti máa declare. wọ́n ti ń jáde báyìí a lot of people ti jáde báyìí already ṣùgbọ́n ṣe pé abẹ́nú ni ó sì wà títí tí wọ́n fi dìbò Ọ̀yọ́ àti Èkìtì tán wọ́n ṣe wà fún timetable for 2027 tẹ́ bá kíyèsí ìwé ìtàn ìṣẹ́ 2023 so the word ẹni tó máa gba ọ ẹni tó máa jẹ́ successor mi ni wọ́n gbé kíní ẹ̀ síbẹ̀ mo rí gẹ́gẹ́ bíi pé satirical form ni wọ́n kàn sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ó lè lóyún it might be impregnated with a lot of meanings but bó ṣe wà wọ́n sọ ní sọ pé ok máa gbé síbẹ̀ at that time hello January next year ẹ lè bá bí to anybody bẹ́ẹ̀ because I violate the electoral law. ẹ ti understand. àwọn tó ń declare kálukú ní ọmọ. ẹ lè bọ́ta kálukú lè bọ́ta but ibi tí wọ́n mention yẹn specifically bóyá ìsàlẹ̀ àfọ̀ or something that mention sí tí wọ́n bá ẹ bá rí picture anybody níbẹ̀ tó bá jẹ́ bóyá PDP or APC o tọkọ̀ gbé síbẹ̀ kò mean pé bóyá ẹni tí. kò lè jẹ́ APC PDP. wọ́n ti sọ pé kò mean pé bóyá ẹni tí wọ́n sọ nìyẹn because at that time till now àwọn èèyàn ń bọ̀ tàbáyì. bẹ́ẹ̀ni. láti contest ifun Ọ̀ṣun. but yóò ti pọ̀ gan January. yóò ti pọ̀ a lot ó ti pọ̀ ṣùgbọ́n pé bóyá candidate ó ti já no kò tí ì lè jáde until tó ifun Ọ̀ṣun tó máa dìbò next year wọ́n ti bẹ̀rẹ̀ activities campaign and this is 2025 and this is March so ó fi hàn pé they have to go within the regulated timetable of the INEC so anything outside that ó lè ṣe pé wọ́n tẹ òfin electoral law mọ́lẹ̀. number 2 now ìbéèrè yín how depend lórí bí individual bá ṣe wò but bí mi ṣe wò ni number 1 kò sí kẹrin kò rí mọ́ mi kò sí possible no matter ẹ̀yin ò lè perfect something somewhere must have happened. bọ́tẹ́ ẹ̀ bá wà ní ipò kan fún odidi ọdún 8 bá a bá wo òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ká mọ̀ tiẹ̀ lọ jìnnà ká wo Èkó ká wo ìpínlẹ̀ tí wọ́n ti ń da gbogbo ẹ̀rú Rivers
sẹ̀pẹ́ bí Wike ṣe dìde ẹni tí ó fà kalẹ̀ Fubara bó tẹ̀ jẹ́ pé awuyewuye ṣẹlẹ̀ sẹ̀pẹ́ tó fà kalẹ̀ òun náà lọ wọlé. the same thing lẹ́kìtì. the same thing lẹ́kìtì ṣé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ l'Ọ̀yọ́ state. ní mo fi sọ pé èèyàn lè wo from different angles. number one tí mo bá wo àwọn developmental project tí ìjọba ń ṣe ìyẹn sọ pé pẹ̀lú ọwọ́ tíjọba gbé yìí kò sígbà tí wọ́n sọ pé lágbájá báyìí la fà kalẹ̀ tẹ́ni bẹ́ẹ̀ ò ní wọlé. But this same Ọ̀yọ́ state ẹja wo president the past administration kó tó ipá wọn bọ́ síbẹ̀ ó sọ ọdún mẹ́jọ he delivered his own and everybody lè rí i pé ẹni yìí náà deliver gan but wọ́n fà yẹn kalẹ̀ kó lọ which means if we underline that area ó lè mọ̀ ṣeé ṣe opportunity yẹn. níbo ni ẹ ti á get it wrong tó bá jẹ́ pé nígbà tó pé wọ́n deliver tẹ̀tẹ̀ wọ́n wá fà kalẹ̀ tí ò wọlé táwọn gan ò sì wọlé senator níbo ni wọ́n ti get it wrong. ṣé wọ́n get it wrong níbi ká mú candidate ni àbí wọ́n get it wrong níbi lásìkò tí wọ́n ń ṣe ìjọba pàápàá jùlọ ní second tenure. ṣe mọ̀ pé lọ́dọ̀ àwọn kan ò like candidate fà kalẹ̀ at that time tẹ̀bádẹ̀wò candidate fà kalẹ̀ wọ́n ṣe primary. àwọn ṣe primary. no primary tí mo mean ni doctored primary náà ṣe mọ̀ pé ó ti lórúkọ ẹnìkan tó ń dákọ̀ pé lágbájá báyìí kúdó làbáyìí kó tó di pé ẹ má bí gbàgbé pé in ló mú káwọn faction kan náà kàn bínú lọ o tó fi lọ form another party tó fi ṣiṣẹ́ pẹ̀lú the present administration the likes of honourable senator Fẹ́mi Lálẹ́yìn and the rest ṣe pé wọ́n kúrò ńbẹ̀ ó fi hàn wípé ká pé ẹni tán mú at that time ká pé collective interest everybody ni kò ní sí nǹkan tó máa fa desertion but desertion wà nítorí pé kì í ṣe gbogbo èèyàn ló sọpọ́tì ẹni tán mọ́ so because of that ó lè fa reason tó ẹ pé ní ẹni yẹn ṣe lose. Number two, you look at the personality tẹ́ mú ṣé àwọn èèyàn tẹ́wọ́ gbà wọ́n kí ni àti máa ṣe bọ̀ wọ́n nínú òṣèlú ṣé kì í ṣe pé bàbá sọ pé and so many other political factors la lè underline ẹ̀yin tó bá fà kalẹ̀ gan ṣe pé kí ni ìbáṣepọ̀ yín pẹ̀lú aráàlú ó ṣe pàtàkì gan tẹ́ ẹ̀ bá ní history wípé ẹ̀yin àtàràlú jọ rò pọ̀ tẹ́lẹ̀ ẹ̀ dàbí àlejò ní state kan tí ó jìnnà sí wa l'Ọ̀yọ́ state ìgbà tí ẹni yẹn jáde tó fẹ́ contest election when I went there on my own tí mo lọ láti lọ rí ẹni yẹn àti láti rí èèyàn mi tó wà ń bẹ̀ ìgbà tí wọ́n ní ẹgbẹ́ post àwọn tí mo ti ń kọjá nílùú yẹn ní capital state yẹn nǹkan tó ń sọ pé kí ló tán bá wọn gbé Haúsá wá sí ọ̀dọ̀ àwọn meaning that tó bá ṣe pẹ́ ni tí wọ́n ti mọ̀ dáadáa would they call him Haúsá and throughout that election tẹ́ni yẹn fi lose ní first kìíní yẹn ohun tí wọ́n sọ ni ẹ pé ẹ wá lọ gbàlejò wa Haúsá lélẹ̀ ìyàwó ọmọ rí kí lè ṣe pé ó ṣe commissioner lọ́dọ̀ wọn rí he was one time a commissioner ṣùgbọ́n kò sí relationship láàrin ẹni yẹn àti aráàlú so whoever tí wọ́n bá fà kalẹ̀ kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹni yẹn àtàràlú if we cannot underline very concrete assignment tó láàrin àwọn àtàràlú kò sí nǹkan tára. àtẹ́gbẹ́ gbogbo olùdíje tí ẹgbẹ́ ọba fà kalẹ̀ wọ́n gbọ́dọ̀ ní àjọṣepọ̀ yóò níbi tẹ́ ẹ ti ń bọ̀ yóò dẹ̀ ti ní pẹ̀lú aráàlú kì í ṣe tó jìnnà sáráàlú tẹ́lẹ̀. ó ṣe rí nìyẹn then number two ẹ sọ̀rọ̀ kan pé àwọn gangan contest election as a senator wọ́n dẹ̀ lose candidate wọn náà wọ́n dẹ̀ lose àwọn ọ̀rọ̀ kan wà tó ṣe pé ó beyond the physical ó beyond the physical and for those who can read meaning to this wọ́n understand me. ẹ má gbàgbé pé wọ́n utter statement kan ní campaign nígbà kan pé candidate àwọn ni ẹ bá wọn dìbò fún tí wọ́n sọ fẹ́ nìyẹn pé tí àwọn bá lose ó lose a discuss ọ̀rọ̀ yẹn lórí bí nígbà yẹn that word tẹ́ underline yẹn it might go beyond ordinary but let me leave that because this is show kan wa so kì í ṣe pé bóyá ènìyàn ò deliver as far as I'm concerned wọ́n deliver gan ipe kéèyàn ṣiṣẹ́ the governor really worked at that time. Number two, the candidate àti gbéyàwó pé ṣé candidate yẹn so ṣiṣẹ́ àmì ṣé wọ́n mọ̀ wọ́n láàrin ìlú. Then number three ni pé àwọn míì wà tó ṣe pé wọ́n máa wo even the party pé we are even tired of this party ó pọ̀ láàrin aráàlú pé ẹ jẹ́ ẹ̀jẹ̀ agbẹ́lòmí yẹn. ẹ̀jẹ̀ adé pátì mi o obìnrin ọba délé ọkọ méjì wò ní mú ìtọ́sán. ẹ jẹ́ ká tiẹ̀ wo ewo ni so irú àwọn elóṣẹ́rí factors tó mọ̀ ń ṣiṣẹ́. bọ́ pátì mi tẹ̀ fẹ́ dánwò òun náà ló dìde lórí àga tí pátì wọn fi bọ́ bẹ̀. bẹ́ẹ̀ni sẹ́gbàgbé 2011. but personality nǹkan personality is involved I was involved so in tó ṣẹlẹ̀ pé a lot of factors làwọn èèyàn máa ń kó pọ̀
kó tó di wọ́n lè tẹ̀ka fún yàn báyìí kì í kà ṣe pé nítorí pé lágbájá wa they will consider so many factors if those factors are not there wọ́n lè má rí bò so tábà wo tí wọ́n pé ṣé wọ́n lè fààyàn kalẹ̀ kó wọlé ó depend lórí the people of Ọ̀yọ́ state ṣùgbọ́n mi mọ̀ pé lẹ́ni kò sí ẹni tí ó lò kódà bẹ́ẹ̀ lọ́dún mẹ́rin gọ́fìmẹ̀ntì èèyàn wà wounded bí wound yẹn bá ṣe wá rí ní ó ṣe sọ people àti direction bí táwọn èèyàn tí wọ́n ṣe dìbò sí ṣùgbọ́n ó dá mi lójú pé wọ́n lè popular o wọ́n lè popular but gẹ́gẹ́ bí oníròyìn àti gẹ́gẹ́ bí pé téèyàn ń gbọ́ ó dàbí ẹni pé the popularity might not be as bí wọ́n ṣe rí ní first and second term. Honourable Speaker. Sherry, politics is not mathematics, but it is algebra. Tí mo fi pè bẹ́ẹ̀ ni pé kì í ṣe mathematics tẹ́kànlẹ̀ sọ pé báyìí. Wọ́n mú pé ní algebra because you can work it out. During the process of working it out, ẹ̀rẹ̀ tí mo rí àjàsà ibi tí nǹkan yọrí sí àti ibi tí nǹkan lọ. Ṣẹ́rí kò in politics you cannot erase godfatherism. It comes in different forms. Different forms ló máa ń gbà wá. Tí n bá jẹ́ nìkan tí mo ní electoral and political value you will seek me. Àmọ́ tó jẹ́ pé ńgbà tán kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ọ̀tá ayérayé ni gbogbo wọn but ńgbà tí election kù bí 2 weeks 3 weeks they became friends because wọ́n mọ̀ pé any electoral value and political value to lè add to what they want. So prediction on ẹni tí n bá fà kalẹ̀ bóyá yóò wọlé àbí ò ní wọlé ó wà dicey a little because anything can change in minutes in seconds overnight anything can change but èèyàn mọ̀ ẹ́ ṣiṣẹ́ tọ́ ni. Sherry, it's very kéèyàn ta kéèyàn wá tọ́. tí n bá sọ fún àwọn tó ń gbénu ilé mi pé bíi lọ rè é pé gbogbo wọn ni ó tẹ̀lé mi lọ torí pé wọ́n gbàgbọ́ ṣe gbàgbọ́ nù mí. ṣé ń gbọ́ ẹja lọ bí ètò bá sì fẹ́ lọ́nu wọn yóò sọ ní sẹ́ àìmí ò lè lọ́bẹ̀ yẹn o àwọn àjọ wò pé àkílẹ̀ tó lè lọ because ó ní right sí opinion ẹ̀ ọmọ lè ṣe PDP kí bàbá ṣe APC nínú ilé àti àwọn family tí kan ṣe PDP tí kan ṣe NPN rí tó sì jẹ́ pé NPN ló wọlé wọ́n jọ ṣèjọba pọ̀ náà ni so opinion no kálukú ó different but let me look at the question you ask pé so possible kí gómìnà fàyànlẹ̀ kẹ́ni yẹn dẹ̀ wọlé I will say yes and no. Yes and no. Yes and no. Why yes? Yeah, yes why because no? If he did wonderfully well tó dẹ̀ rí pé ẹni yìí Ari Bola Ige ṣe wonderfully well now. We saw the dynamic that happened. Ìbò tán dì kan ló gbé Bola Ige kúrò níbi tó wà. Agbára látòkè ni. So a lot of times ẹ lè ti wà prepared. Kẹ́tì wò pé a ti ṣiṣẹ́ wa pé something will just happen somewhere. Tó yẹ pé ó lè destroy gbogbo nǹkan tẹ́ ṣe. At that point in time, Bola Ige has the assurance he's going to win. Shall you understand? He was a darling to a lot of people in Oyo State, a darling to everyone. But at the end of the day, what happened? Just a single word to saw only a certain people not law against it. If want to law against it, the power that be want to rob it from his bandage. So anything can happen. Pé lágbájá ẹni tí mo fà lẹ̀ ní wọlé. The power that be bá sọ pé kò ní wọlé. This is Nigeria where impunity and recklessness tó ti pọ̀ gan. Do you understand? So that one is a factor. The power that be. Number 2, only the efficiency of the electoral body. Efficiency electoral body. How efficient are they? Are they? Ṣé wọ́n kájú òṣùwọ̀n láti rí pé wọ́n run election tó free tó dẹ̀ fair? Ṣé àwọn INEC ni àwọn INEC ni ẹ o? Ṣé àwọn náà ṣé wọ́n ní gbàbọ̀dé tàbí wọ́n ní àwọn workers that are sincere that will do what is right. So that's the second factor, the power that be the electoral body. Then ẹni tó fẹ́ fàyàn lẹ̀ gangan ṣe gbọ́ wọ́n lẹ́ni tí yóò bá jẹun gbẹngbẹng yóò tilẹ̀ kó gbẹngbẹng bẹ́ẹ̀ ni. ó ní pé like I want to submit kí ni credibility ẹ̀ ń tẹ̀ ń gbé bọ̀ kí ni credibility ẹ̀ ń tẹ̀ dìmú gangan kí ni credibility ẹ̀. ẹ̀ ń tẹ̀ fẹ́ fà kalẹ̀. ààrẹ ni tó yẹ pé wọ́n gbé wá náà
tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ẹni tó gbé dání ti pọ̀ ju ẹ̀ńtẹ́yìn lè gbà lọ. Okay, do the last election tó fi fẹ́ gbé tí former governor fẹ́ gbé yàn wọlé. Are you getting what I'm saying? ẹni yẹn náà ó ní family history tó dáa now. You understand tí mo sọ? He has a family history that was good, but people look at him as a technocrat. Are you following me? ẹni tó dẹ̀ gbé dání náà nísìnyí àwọn kan ti ka ẹ̀ṣẹ̀ sí wọn lọ́rùn tó ti wò pé ẹ̀ṣẹ̀ ẹni yìí ó bẹ́tà kẹ́ni ìdáwà fún rẹ̀. kọ́mọ̀ jẹ́ pé ẹni tó gbé wá yìí ni ó gbé wá. ní òtún sákòbá fún un. tó dábàá wo bí tẹ́ni tí wọ́n gbé wá yìí ti ń bọ̀ ó kọ gidi wà nílẹ̀. ẹni tó sì ń bọ̀ náà ti lọ́dún mẹ́jọ tó ló kọ gidi ṣùgbọ́n tí ẹ̀ṣẹ̀ pọ̀ lọ́rùn ẹ̀ tán ti kà sí lọ́rùn. tó ló kọ gidi ṣùgbọ́n tẹ̀sẹ̀ pọ̀ lọ́rùn rẹ̀. ẹ mọ̀ pé wọ́n ní the devil is the accuser of the brethren. Are you getting it? And when you say pé somebody is an accuser of the brethren which means ó lè ka ẹ̀sùn sí ẹ lẹ́sẹ̀ tó ti jẹ́ pé tó o bá ṣọ́ra wọ́n sì lẹ̀ mọ́ èèyàn gbé. Are you getting it? That is what happened during the last election. tó yẹ pé ẹ̀ṣẹ̀ ẹnìkan ló kó bá ẹnìkan wọ́n ní kí ló dé tó tiẹ̀ di ẹ̀mú gan ó wá fún rẹ̀ gan bóyá ọ̀bá tiẹ̀ wọlé. So but for the present governor I think he has a good name. Gómìnà tó wọ́n ẹ̀ bá he has a very good name. Ṣé wọ́n ní orúkọ rere. To you or to the masses? No, to what I see. To the opposition they may not like him but they will not they can't run away from the fact that he has a good name. Ṣé ń gbọ́ téèyàn bá lórúkọ rere ṣé ń gbọ́ mo lè má like ẹ because of self-interest. Self-interest lè má jẹ́ kéèyàn like ẹ tó lórúkọ rere. Are you getting what I'm saying? So interest in all political party or other political party ó máa override the reason wọn tó yẹ pé wọ́n wò pé àti olórúkọ rẹ̀ àti olórúkọ rẹ̀ aláwa ló kàn. So they may not go along with him. So oni mo fi sọ pé to me and to some of the things tí wọ́n ń ṣe is still well loved by the people ṣùgbọ́n wọ́n ní ìbẹ̀rẹ̀ oúnjẹ oníṣẹ́. ẹni bá ṣe dópin ẹni tó bá ṣe dópin ni o lágbàlá o so ìbẹ̀rẹ̀ oúnjẹ oníṣẹ́ and you don't allow be overconfident ṣe overconfidence máa ń pààyàn when you are too overconfident pé kí ni aláwàláwà ń bẹ̀ it takes just quite some few minutes káwọn èèyàn tó padà lẹ́yìn yàn so overconfidence yẹn it must not be there rather what should be there ni pé you become more determined to do good and to continue doing good. That's my own take. aago mẹ́sàn-án àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. Honourable Speaker ẹ̀yin lè ń bá ọ̀rọ̀ bọ̀ lórí àti máa ṣe bọ̀ bóyá àti máa ṣe bọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bóyá. to me tẹ́málẹ̀ yẹn lórúkọ rere I think he has a good name for now but not to everybody. You understand? We look at it from different perspectives and ibi tí o bá kọjú sí yẹn gbà mí you understand tí mo sọ. orúkọ tí mo sọ ni pé I look at some of the projects and all the rest like that. You may judge him from any other thing
but what he said yesterday rather tán gbé jáde pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó sọ that is an understatement now whether we like it or not ará ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni ó decide kò sẹ́ni tí ò mọ̀ yẹn ṣe understand you don't need to reiterate that for us àfi tí èèyàn bá fẹ́ da nǹkan rú lókù tọ́ni tẹ́ pé àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó decide do you have any other person who will decide. mo rò pé tó fa ni pé ní ọ̀sẹ̀ tó kọjá lọ Monday àbí àwọn kan gbé ọ̀rọ̀ kan pé gómìnà Ṣèyí Mákindé sọ pé next governor àwọn bá di January o ẹni tí wọ́n gbà kò lọ àwọn ó kéde ẹ̀ pé àwọn èèyàn wá announce kálukú wa ń sọ ọ̀rọ̀ oríṣiríṣi bóyá ló jẹ́ kí wọ́n á jáde pé ará ìpínlẹ̀ Ọ̀yọ́ ní kẹ́yìn lẹ́ decide bóyá ọ̀rọ̀ yẹn náà try láti. a lot of times Sherry, and that is why we talk about public speaking and our tó jó lórí ngbà míì we take things for granted. We feel we can just say anything and go scotch free. When we consider there are certain factors in public speaking that must be put in proper perspective. Number one is this: you must understand ibi tó ń lọ and ibi tó ń lọ gangan. Ibo ni mo ń lọ irú àwọn ìyàwó ló wà bẹ́ẹ̀. Number two is kí ni mo lè sọ kí ni mi lè sọ. Number three is this: what are the major points tí mo fẹ́ drive n bẹ́ẹ̀. If any other thing comes up, how do I approach it? What are the things tí mi gbọ́dọ̀ sọ out? Shari, every position, like I used to say, responsibilities were, obligations there were. So my obligation in my position, what are the things? In broadcasting, we have NTTB. NTB not to be broadcast. You understand? Gbọ́dọ̀ sọ jáde. It is against the ethics. Yes, even in politics, when leaders too should know, there are certain things you don't say because it will work against you. It will resonate. Even if I expect to come jáde, I will actually to go jáde because once you speak it, it has been recorded. It has been grabbed. People who want to use it against you will have taken it. So and that is why leaders when you want to come out, ẹ máa láwọn tó máa script kìíní fún ẹ má bí pé àwa kò sí ní tá lè sọ. No, me need the script now. Àmàṣẹ́ máa jókòó máa kọ tí màá sọ. It guides you. It guides your utterances. It doesn't make you to misdive. Just you understand? That is the essence of getting a script before you go out, looking at the environment you are going to. What are the things I should say and what should I say? Unknown factor máa ń jáde. Tẹ́ pé unprepared issues máa ń wà. Tẹ́ pé inú eré nínú àwàdà téèyàn kan sọ. You should know the kind of àwàdà tí wàá sọ because of the position you are holding. So ó ní nǹkan tó fa I will announce there and people will underline it for him. And it's good for him to quickly do a rejoinder lè tán ṣe. Wípé quickly aráàlú ni ó decide o. So it's good for him to quickly come out and say ẹ wo etí mo sọ yẹn bóyá eré ni mo fi ń ṣe o inú àwàdà ló ti jáde o or whatever but táràlù bá decide náà ṣe understand tí mo sọ àwa náà kúkú bá wọn announce INEC ló máa announce ẹni tí ó ń win ní election. Honourable Speaker mo fẹ́ kẹ́ ẹ wo káàfin bí wò torí pé ọ̀rọ̀ yẹn mi kàn gbọ́ ní àtẹnudẹ́nu táwọn èèyàn máa ń sọ̀rọ̀ nígboro ni but mi ò rí ibi tí gómìnà ti sọ bẹ́ẹ̀ ní tí mo wá gbọ́ ni pé ìgbà tí mo wò gómìnà ń bá ẹnìkan sọ̀rọ̀ ẹni tí wọ́n bá sọ̀rọ̀ yẹn jẹ́ ìlú mọ̀ọ́ká ẹni tí ó jẹ́ pé nípa òṣèlú tó yẹ pé olóṣèlú oríṣiríṣi ni wọ́n bá ṣe ẹni yẹn ló kéde ní sọ pé tẹ̀sí ló kàn jó ní wọ́n bá bàbá wa olóyè Abbas ọlọ́kọ̀ ni wọ́n bá sọ̀rọ̀ wípé signboard mi tó wà níbi báyìí wọ́n júwèé bẹ̀ pé ẹ má gbé kú òun bẹ́ẹ̀ o ẹ fi ilẹ̀ ń bẹ́ẹ̀ o pé tó bá di next year signboard tẹ́ gbé bẹ́ẹ̀ àmọ́ sọ fún yín so ìyẹn làwọn èèyàn wá fi sọ pé gómìnà ní tó bá di next year tí ó rọ́pò àwọn mọ̀ sọ. Definitely now you when you look at the word language you have different ways of communication. mo wá wò pé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn every other personality can just say that and go away with it. scotch free. pé bóyá torí pé wọ́n jẹ́ gómìnà. we have to we are in a democracy. In a democracy you don't just say things that will appropriate things to yourself, that abrogate power to yourself too much. And when that begins to happen, they look at you as dictatorial. So you understand? Anybody mo lè sọ ta pé kíni èmi ó sọ ẹni tí ó tẹ̀lé mi o kò sẹ́ni tí ó mú mi sí. So you understand? Ẹni tí ó jókòó lórí àga èmi ó sọ o. So you understand tí mo sọ? But when you are holding such very very sensitive positions, there are certain utterances that must not even come out. But èmi kàn rí pé it was a joke. I saw it as a joke pé ẹ wo
ẹ̀fí signboard yẹn lẹ̀ picture tó wà ń bẹ̀ olóṣèlú I saw it as a joke. but sir àwa ò mọ àwọn tí wọ́n sọ pé gómìnà sọ pé ẹni tó kàn àwa ò mọ ẹni tó wà nínú signboard yẹn gan. èmi ò tiẹ̀ signboard rí mi ò tiẹ̀. ok tó bá yẹ pé signboard yẹn bóyá pé nǹkan kọ síbẹ̀ ni pé wọ́n gbé signboard yẹn gbé gàdàgbà pé this is PDP candidate tó bá yẹ pé náà kọ sórí signboard yẹn ó dàbí pé àwọn èèyàn ti sọ nǹkan míì tí gómìnà sọ dẹ̀ because wọ́n lè sọ pé PDP candidate lélẹ́yìí wọ́n sọ pé this is the governor. wọ́n láwọn sọ no tí wọ́n bá sọ pé I will announce who will take over from me àpótí ìjókòó governor náà ń sọ kì í ṣe PDP. àníbẹ̀ ṣe sọ ni mo sọ pé signboard yẹn signboard mi tó wà ní báyìí ẹ má wù kó PDP signboard ni PDP náà ní ẹni tí wọ́n gbé síbẹ̀. ibi signboard wọn sọ pé lórí àga. àwọn ẹni wọn ẹ̀gbọ́n wọn lè ní àwẹ announce. ọ̀rọ̀ tá a gbọ́ wọ́n ní àwọn sọ picture mi tó wà mí báyìí o ẹ má yọ o ẹni tẹ́ January síbẹ̀ máa sọ. actually kò sí nǹkan tó wrong nínú yẹn mo lè mú picture mi kí n sọ fún yín pé picture mi ẹ mọ̀ gbé kó òun fẹ́ nìkan dípò picture mi o kò sí tó wrong nínú yẹn. èyí tí mo rò sàṣẹ́ kì í ṣe pé àwọn èèyàn ti wà too particular. The concentration on who is going to be the next governor is very high now. People are highly concentrated on that. Ta ni kí ló ṣẹlẹ̀? Àbáwọn ọ̀rọ̀ abẹ́nukẹ́ ti ń lọ lọ́jọ́ kan interpret ọ̀rọ̀ yẹn. Àbẹ́ẹ̀tì ni kò sí nǹkan tí gómìnà ó sọ táwọn èèyàn ní tẹ́tí lẹ̀. Ẹ̀gbọ́n tẹ́nìkan sọ ni ó ní once you spoke twice I heard that power belongs unto God. Ó ní ẹ̀kan ló sọ̀rọ̀ méjì mo gbọ́. Sẹ́wọ̀n tó bá ti wà ní ipò ṣẹ́gbọ́n gbogbo etí ni ó là kákáká láti túmọ̀ nǹkan bá sọ àti láti gbọ́ nǹkan bá sọ. pàápàá jùlọ lákòókò ìtàn mọ̀ pé kò kú ní ṣiṣẹ́ àkẹta. bẹ́ẹ̀ni so everybody is now waiting patiently wípé ẹja gbọ́ ní tí ó sọ. a rí gómìnà kan tó sọ fún gbogbo àwọn yẹn pé ó yá ìwọ lọ gba fọ́ọ̀mù ìwọ lọ gba fọ́ọ̀mù ìwọ lọ gba fọ́ọ̀mù táwọn yẹn sì gba fọ́ọ̀mù lọ pẹ́ẹ́rẹ́pẹ́ tí ó sì sí tó já ifun àti onírú àtàláta lẹ́ni kọ́ lọ gba fọ́ọ̀mù. ẹ kájú àtẹ̀ntí ò kájú rẹ̀ àtẹ̀ntí ò kájú gbogbo ẹ̀ lọ wọn náà gba fọ́ọ̀mù wọn náà lọ gba fọ́ọ̀mù tí wọ́n sì ti gbogbo wọn àtẹ̀ntí ò lérò lẹ́yìn àtẹ̀ntí ò pọn mọ́ gbogbo ọlọ́lọ́ gba fọ́ọ̀mù. At the end of the day we saw what really happened ó dẹ̀ mọ ẹni tó fẹ́ mú dání either by coercion or by coercion or by anything or by selection or anything ó dẹ̀ mọ ẹni tó fẹ́ mú dání wọ́n dẹ̀ jọ lulẹ̀ ṣe ti understand so popularity ẹ̀ náà wọ́n jọ popularity àmì èjì ló jọ ṣiṣẹ́ pọ̀ fúnra wọn tán fi rí result rí ṣe ti understand so people are waiting patiently to hear from him he's the leader of PDP today near your state he's the leader of PDP and they want to hear from the leader kí ni direction ten lọ ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé nǹkan kan o ṣẹ́rẹ́ tó bá ti jẹ gómìnà lérò lẹ́yìn o nǹkan bẹ́ẹ̀ lẹ́ o ẹ bá ti jẹ gómìnà anywhere lọ́wọ́ o àwọn tí tó jọta àwọn gan align pẹ̀lú wọn sycophants máa align pẹ̀lú wọn tán bá wà nípò máa jó lọ mọ̀ ń wẹ̀ yẹn ó máa align pẹ̀lú wọn so position tán hold is a very delicate position tó jẹ́ pé àwọn náà gbọ́dọ̀ wà careful and tread with care or else. ṣé wọ́n yìí da gómìnà náà. wọ́n yìí da gómìnà. ara àwọn tó kówó jáde bẹ́ẹ̀ tó pọ̀ ọ̀tọ̀ nínú fowó wọn ṣe. ìbéèrè tó lóyún. olóyún. ṣe mọ̀ pé climb ó yàtọ̀ sí climb. okay. I remember in Lagos State a wà ní Ọjọ́ta nígbà tí wọ́n unveil Ambode and he won the election. okay. torí pé kí lorúkọ ọba Akíolú níjọ́ yẹn wọ́n wà nínú palace so there was an event tí wọ́n ń ṣe so at that time ó kàn sọ pé ẹ̀yin èèyàn ẹ̀mọ̀ kẹ́yẹ̀ ká sọ̀rọ̀ passively wípé inú wa dé gómìnà wa tí ó gbà kó ti dé. ta ló sọ bẹ́ẹ̀. Akíolú at that time and Ambode wọlé. okay ọba. ní tí mo sọ pé climb yàtọ̀ ìgbà tí Kogi State fa candidate ẹ̀ sílẹ̀ ó ní he will win the election Èkìtì ló ti sọ he said he will win the election ó dẹ̀ win. ìyẹn Yàyà Bello ìgbà tí Èkìtì tó wọ́n láwọn wá candidate wọ́n jàdá remember we went from this place lọ síbẹ̀ àdásẹ̀lẹ̀ enjoy àwọn èèyàn bínú ọlọ́dà aspirant wọ́n bàjẹ́ ọ̀sà ẹni tó ń fẹ́ lónìí he won the election climb yàtọ̀ this is Oyo State even if anybody should say that this is the person I'm going to make use of. ẹ lọ Ọ̀ṣun náà gẹ́gẹ́ bí àpẹẹrẹ. okay for example in Osun State wọ́n rí lè fàyàn kalẹ̀ and ẹ jẹ́ kí n sọ. nígbà tí ẹni tí wọ́n fà kalẹ̀ tí gómìnà tó wà nípò. nígbà tí
Arẹ́gbẹ́ṣọlá wà nípò ṣé mọ̀ pé the president of the nation today wọ́n wá sọ̀sùn ní ààfin Àtaọ́jà ni wọ́n ti sọ pé lówó tó mi tó ń sọ oríṣiríṣi àkódàgbà play fídíò yẹn bí tó sọ pé wọ́n ṣàṣọ̀rọ̀ nípa àwọn ọba Ọ̀ṣun àtàwọn yẹn lọ́ṣun and at the end of the day ẹni tí wọ́n mú wá ó wọlé so climb yàtọ̀ look at Kwara State until ìgbà tí wọ́n sọ pé tọ́tò lo slogan ó tó gẹ́ ní ẹnìyẹn tó lù ṣẹ́kó ti ní àwọn ibi tó ti mọ fáyẹn kànáà corridors tó ń wọlé but in Oyo State kì í rí bẹ́ẹ̀ you understand if not for the late Ajimobi who started the issue of second term they have never recorded second term before so tán náà bá sọ bẹ́ẹ̀ wípé nǹkan báyìí ó lè like I said he might be dwelling on the inventory of the developmental project tí wọ́n ti ṣe and many other things pé bóyá yẹn àwọn rò pé that will give me enough opportunity pẹ́ni tí mo bá fà kalẹ̀ yóò wọlé but òṣèlú bí is so dynamic ó ju dynamism gan lọ so for him to have said that well we don't know where he was coming from but we will soon see where it's going to be and again mo ra sọ́lẹ̀ kan pé the issue pé nípa di January wọn ti lè bẹ̀rẹ̀ ní January yeah according to the electoral law Ọ̀ṣun state nìkan àti Èkìtì ni ó bẹ̀rẹ̀ láti next year time table wọn go jáde as today bóyá towards the end of November ló tó máa jáde so ẹ lè jáde ọ̀pọ̀lọpọ̀ lè jáde kan mọ̀ fẹ̀hónú hàn kíní kan like à ń rí billboard káàkiri all over Ìbàdàn táwọn èèyàn sọ pé àwọn fẹ́ ṣe gómìnà ìyẹn wà bọ̀ pé ká síjọ lójú egún gan kò tí ì lè sáàyè yẹn ifun àdàtà. so any signboard tá a bá rí ń bẹ̀ a lè sọ pé ti gómìnà ní tẹ́ni yẹn ọ́ ti lágbájá ní tẹ́ni yẹn. wọ́n á ti bẹ̀rẹ̀ o. November yìí sí àwọn ti bẹ̀rẹ̀. òṣèlú ò ti bẹ̀rẹ̀ gómìnà ò ti mẹ́rin tí ó fẹ́ mú àyíntàrà ló mú. èmi agree pẹ̀lú ǹjẹ́ tí mo sọ ni pé mo ní wọ́n tẹ electoral law mọ́lẹ̀ electoral law timetable tí ì lè jáde. no wọ́n tẹ electoral law mọ́lẹ̀ o tí timetable bá jáde billboard ó ti jáde. billboard ti jáde báyìí. tí wọ́n ń sọ náà ni ìgbà tí wọ́n ò rí tí wọ́n náà sọ yẹn ìgbà tí by that time. sọfì ọ̀pẹ́nikẹ́ni tá a bá rí níbi tí wọ́n nàka sí yẹn. n làwọn fẹ́ lò that's what he's trying to say. mi ìmọ̀dí tí sókàn wá fi máa ràn gun apá mọ́ Ọ̀yọ́ state bóyá torí pé bẹ́ẹ̀ làgídìgbò jókòó sí mi I don't know á sàràn gun apá mọ́ Ọ̀yọ́ state ẹ má bínú pé mo pẹ́ o ẹ má bínú pé mo pẹ́ Oriyomi Hamzat lórúkọ mi aró tí mo bá tí wọ́n ń re lọ́wọ́ ńlá kọ́kọ́ rẹ̀ tí ọ̀jẹ̀ sì dákọ̀ mi ẹ já lọ sọ́dọ̀ àwọn Natasha àtàpábíò nígbà tí mo gbọ́ pé mo ṣiṣẹ́ lẹ́gbẹ̀mọ́ aṣòfin rí sir as a personal assistant to one of the honourable members Oyo State House of Assembly ìgbà yẹn ni mo mọ díẹ̀ nínú òfin tó ní ṣe pẹ̀lú àwọn aṣòfin kí ni agbára tí ilé-ìgbìmọ̀ aṣòfin ní lórí ara wọn to what extent to what level ni wọ́n lè punish ara wọn mo sáà mọ díẹ̀ ń gbà yẹn tó ka òfin Nàìjíríà ń gbà tá a bẹ̀rẹ̀ sí ní fa wàhálà dáadáa bá pé àṣà ka òfin tí ó gáàdì wa pẹ̀lú wàhálà tá à ń fà yìí tá a bá fẹ́ sọ pé èèyàn ó lu òfin ó ṣàyẹ̀ ká mọ òfin tá a ló lù. ọ̀rọ̀ Natasha àti Akpabio wọ́n ní wọ́n jókòó wọ́n dẹ̀ ti kéde pé kí Natasha kó máa wá sí ilé ìgbìmọ̀ aṣòfin fóṣù 6 wọ́n gba ọlọ́pàá rẹ̀ kò sì gbọ́dọ̀ jókòó wọ́n tún ní wọ́n fún òpin sí sálárì rẹ̀ wọ́n tún ní gbogbo àyíká ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kò tiẹ̀ gbọ́dọ̀ débẹ̀ wọ́n gbọ́dọ̀ rí nírègbèrègbè ọ̀dà àbáhùn ni èyí tá a wá rí nínú ìròyìn láàárọ̀ yìí ni no going back on Natasha's suspension ta ló sọ Akpabio who suspended Natasha t'Akpabio ní àbílẹ̀ tí Akpabio fi sọ pé no going back on Natasha's suspension that means was Akpabio sure of the suspension before the suspension? Was the suspension a script of Akpabio? Does Natasha gain or experience or treated under the fair hearing? mẹ́ta ó tún lè kù tẹ́ béèrè òkú ẹjọ́ bá lè dá ẹja bẹ̀rẹ̀ lọ́dọ̀ sí. center spread the paper tẹ mú lọ́wọ́ yẹn National Assembly ti sọ̀rọ̀ at the center spread of this paper. Okay. by Opeyemi Bamidele. That means the House of Rep.
no senate gangan only leader of the senate. ebi house of senate ebi senate náà ni àwọn tó fún ní suspension. So wọ́n ti wá sọ̀rọ̀. tó sọ̀rọ̀ náà ní ìsìn ebi náà ni ẹja wo center spread bẹ́ẹ̀ sọ. wọ́n ti gbé jáde torí ní last nígbà tẹ́mi sọ̀rọ̀ èmi sọ̀rọ̀ pé níjọ́ friday god bless you mo sọ pé wọ́n mọ̀ persecute woman yẹn lórí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ ṣùgbọ́n gbà tí ọpẹ́yẹmí máa sọ̀rọ̀ láàárọ̀ ní tó gbé jáde ní adatoria ìdílé signed it. ẹ kọ́kọ́ wo tọ́pìkì tó kọ jáde. Senator Natasha Akpochi-Uduaghan was suspended for gross misconduct and unruly behaviour and not as a sexual or of allegation of sexual harassment assault. ẹ ṣe mo fẹ́ gbé láti bẹ̀ gross misconduct ni wọ́n pè and till date like what we have had there is no definition of gross misconduct it could be anything you know ara wọn tá a sọ nípa lọ́nu ipe sometimes when you read any aspect of law kò ń sí àlàyé tó kún tó fi lè yé àwọn tó sì wọ́n gbọ́ that's why I tell you the interpretation could be subjected to those. I remember when I was in 200 levels tí mo ń ṣe law ní University of Lagos láti ń gbọ́ lecture ngbà yẹn at that very point in time the lecturer who was teaching me civil law ó sọ̀rọ̀ kan ó ní lẹ́yìn ìgbà tí wọ́n bá kọ òfin tán ó ní ìwé kan wà tó mọ̀ ń túmọ̀ òfin yẹn he gave it a name I forgotten tí wọ́n fi lọ wò pé kí ni tọ́ọ̀tì àwọn tó kọ òfin yìí kí ni ìtumọ̀ tán fún níbo ló ti ń bọ̀ you understand so bóyá rúbẹ̀ ni wọ́n ti tú irú tó jọ mọ́ gross misconduct because it could be defined in any way. So when we now look at it from the angle of what the Senate leader Michael Opeyemi Bamidele said, only kí n ṣe lórí is not boiled down on sexual harassment. But you remember on Friday when I was talking, èmi sọ pé n tó fà ni pé ó ti allege woman yẹn wípé woman yẹn woman yẹn ti allege ẹ̀ wípé lórí ọ̀rọ̀ sexual harassment and you know that one of the things tọkùnrin mọ̀ ń dọ́jì ni pé embarrassment especially at the top echelon tó wà kò ní fẹ́ anything tí ó jẹ́ lemon tàbí tó máa affect ẹ̀ so the next thing ni pé I don't want to see your face then leave the premises for me pending the time tí nǹkan yẹn tó ṣe máa die down bí mo ṣe kọ́ ronú but ṣé mọ̀ pé we are going to look at the issue of even the word sexual harassment from two perspectives. The first perspective ni pé it is very sometimes happen in that way téèyàn wò pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ because human being especially ọkùnrin we are being wired for sex. Then number two ni pé we are polygamous in nature. Lẹ́yìn tó túmọ̀ sí pé tó bá make overture tó sọ well lè rub it off because devil will come to you when you are at your comfort zone. Nobody will challenge you at the place when you are we are facing with one thing or the other but by the time you are having comfort that is the way devil will strike. Ìwé máa sọ ó sọ kankan pé ó ní nígbà tí ọmọ èèyàn sùn ọ̀tá fún èpò so irú yẹn ó ṣeé ṣe kó ṣe pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́. ó sì bá tiẹ̀ lọ. ẹni. mo lọ́ta fún èpò ó sì bá tiẹ̀ lọ. no ọ̀tọ́ kan sọ pé ọ̀tá fún èpò. sọ wá dúró tì ní dúró tèpò. ní o ṣe pé èpò àtàlíkà wọ́n jọ mọ ìdàgbàsókè ni. Bíbélì sọ pé ó sì bá tirẹ̀ lọ. Okay. Bíbélì sọ bẹ́ẹ̀ náà. Okay no you are very correct I may not. Okay. So ó fún èpò pàtó dẹ̀ fún èpò tán èpò yẹn dẹ̀ wù àtàlíkàmà ṣe understand but what we are saying ni pé irú bẹ́ẹ̀ ni yìí ṣe ṣe ń sìn ẹ get it èmi wo from the angle of sexual harassment ṣùgbọ́n let us dwell on the major things tán gbé jáde because we must torí wọ́n tún kìlọ̀ fún media nísàlẹ̀ wípé media must be careful láti mọ́ disinform or misinform around. àwọn náà láti wà careful láti mọ́ misinform àbí disinform àwa náà ẹjẹ́ àká tí wọ́n kọ torí pé fún wọn láti kọ side wọn Natasha náà òun náà lè kọ side tiẹ̀. wọ́n ti sọ lórí national television ẹjẹ́ ká ó wà nísàlẹ̀ ẹjẹ́ ká àwọn tí wọ́n kọ òjì common threatening wa ọ̀wá gbogbo tó bá ṣẹlẹ̀ làwọn ò gbé o èyí tí wọ́n sọ ní wọ́n sọ reason táwọn fi yọ fact of suspension. Yes. Number 1, refusing to sit in an assigned seat during the plenary on 25th February 2025 despite multiple pleas from the minority leader and other ranking senators, an act of open defiance and disorderly conduct. wọ́n ló kọ̀ láti jókòó lága tí wọ́n pèsè ilẹ̀ fún láti jókòó wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé tó ń ti bí olórí ọmọ ilégbìmọ̀ asòfin
tó kéré jù bó ṣe bẹ́ẹ̀ tó rọ̀ tó tù ú tó minority leader bó ṣe bẹ́ẹ̀ tó tù ú tó ó sáà kọ̀ ńṣe ló ń fi ìwà àìfarabalẹ̀ wàtá ní òmùmí ló fi hàn. Number 2, speaking without being recognized by the presiding officer in clear violation of plenary practices and procedure on 25th February 2025. wọ́n ní lọ́jọ́ yìí kan náà ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láì jẹ́ pé adarí ilé fún láǹfààní láti sọ̀rọ̀ ó sì tako òfin àwọn. Number 3, engaging in unruly disruptive behaviours obstructing the orderly conduct of the Senate proceeding. ó bẹ̀rẹ̀ sí ní máa wu ìwà tó lè da nǹkan rú, ìwà tó ń da ètò tí lè ń ṣe lọ́wọ́ tí ń dàrú lásìkò tá à ń sọ yìí nígbà tí ìjókòó lé tó ń lọ lọ́wọ́ lọ́jọ́ kan náà. Number 4, making abusive disrespectful remark against the leadership of the Senate. ó ń sọ ọ̀rọ̀ kò bá kùn gbé, ọ̀rọ̀ àfojúdi, ọ̀rọ̀ ìyẹpẹrẹ ẹni sí adarí ilé ìgbìmọ̀ asòfin. Number 5, defying and refusing to comply with the summons of the Senate Committee on Ethics and Privileges mandated to investigate cases of misconduct. ó kọ̀ láti tẹ̀lé ìpè àti ó kọ tí ọ̀gbìn sí ìpè tí ìgbìmọ̀ ilé tó ń rí sí ètò ìrìnlẹ́tọ̀ọ́ àti àwọn àǹfààní èyí tí wọ́n pè sí láti ṣe ìwádìí lórí ìwà tí ò bójúmu tó wù. wọ́n ní ẹ̀ṣẹ̀ márààrún táwọn kà sí lọ́rùn nìyẹn táwọn fi ní kó lọ rèé rọ ọkùnrin lé náà fóṣù 6. so ibi tí ìsàlẹ̀ tí mo sọ náà wọ́n wá kọ síbẹ̀ for the media àwọn ti rí a lot of things wọ́n sọ ní media tí wọ́n ń kọ tàbí tán ń sọ. wọ́n wíire kí media náà ṣọ́ra ká mọ̀ sọ ní tá a bá gbọ́ ká sì ṣọ́ra ká make sure pé ní tá a bá gbọ́ àsọ. tí wọ́n ń sọ náà nìyẹn. ní tá a bá wá gbọ́ òun kì í ṣe lọ́nà kan lọ́nà méjèèjì ní tá a bá gbọ́ lọ́dọ̀ tiwọn ká sọ tá a bá gbọ́ lọ́dọ̀ nìkejì náà ká sọ ká wá balance bíbí pé àwọn ọmọ àṣìṣe ń bẹ̀ o ṣùgbọ́n tẹ́gun a sọ ní ìtẹ́gun b sọ lélẹ̀ káfílẹ̀ faraàlú káràlú mọ́ káwọn náà wá padà sí tọ́tọ́. so nígbà tá a wo ọ̀rọ̀ yìí èmi wá sọ níjọ́ yẹn ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí Bámidélé wá gbé jáde nsìn àwọn èso tí wọ́n kà sílẹ̀ yẹn arábìnrin yẹn ò tí ì sọ̀rọ̀ jáde pé ẹ̀dẹ̀ wọn tán kà sílẹ̀ kò sí kankan tí mo violate o so tá a bá dẹ̀ tí ì gbọ́rọ̀ látẹnu wọn èèyàn ní sọ pé báyìí làwọn ò ṣe wí a wà dúró títí time táwọn náà máa sọ̀rọ̀ jáde pé nǹkan tí wọ́n sọ pé mo ṣe yìí o mi ò torí I remember ngbà tá a ṣe Friday bíi Nike mention that lórí ibi point kan táwa dólé lórí ni pé àwọn ethics committee on ethics and privileges wọ́n invite wọ́n ní wọ́n wá and ṣe mọ̀ pé wọ́n àkàkùn pé wọ́n insult the committee so irú yẹn wọ́n lè ní reason láti mọ̀ wá bóyá tó ní nǹkan tán ṣe tán bá invite wọn tán bá wọn kọ lẹ́tà ni o all this we are expected to know but unfortunately kò sí anybody tó máa sọ nǹkan yẹn fún wa but by and large tó bá ṣe pé lórí àwọn ẹ̀sùn yìí o ni wọ́n sọ pé kí woman yẹn kó lọ rọ́kúnlé for 6 months o tó bá ṣe pé lórí ẹ̀sùn yìí ni wọ́n ní àwọn ò fẹ́ rí wọn within the premises o ó fi hàn wípé house rule ni wọ́n tẹ̀lé kò sí institution tàbí organisation tí ò ní òfin tí wọ́n máa ń follow so in that case tó bá ṣe pé ìtọ́tẹ̀ àṣepé láàyè ara wọn lọ́dọ̀ wọn nínú òfin wọn tán gbé kalẹ̀ làwọn ti sanction wọn and that's it. Okay, honourable speaker. ṣe rí a lè mú ọ̀rọ̀ lérèfé a wo kí ló fa n tó fi rí báyìí níbo lọ̀rọ̀ ti ń bọ̀ a pè é kò dáhùn ó pariwo lórí àga n tó fà á lákọ̀ọ́kọ́ wò. kí ló fariwo yẹn kí ló fariwo yẹn kí ló fà tí ò dáhùn. ni ò dáhùn sí. tí ò dáhùn kí ló fà tó jẹ́ pé àga tán ni ó jókòó sí kò jókòó síbẹ̀ kí ni issues gangan tó wà tẹ́lẹ̀ nílẹ̀. kí ló gbé kúrò lórí àga tí ń jókòó sí tẹ́lẹ̀ kí ni àwọn ọ̀rọ̀ kò fagbọ́n mi sí omi ò tó àwọn àṣẹ̀ṣẹ̀ wá wo ìwà tó náà hù lẹ́yìn rẹ̀ ṣẹ́rí ẹni tó máa wá sí equity must come with clean hands ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí ní I think it's Matthew chapter 30 mi rántí precisely
obìnrin kan wà tí wọ́n ní wọ́n ká mọ́dì àgbèrè wọ́n lè lóko bọ̀ wọ́n wá pàdé Jésù lọ́nà Jésù wá kọ̀ọ̀kan lẹ̀ ó wá wòkè ó wá ní. ó fọwọ́ kọ̀ọ̀kan lẹ̀ báyìí ó wá ní ẹni tí. kó o bá ṣe rú ẹ̀ rí. kọ́ máa lẹ obìnrin yẹn lóko nígbà tó gbójú sókè. tókè wọ́n ní àwọn àgbààgbà ló kọ́kọ́ yọsẹ̀. wọ́n ti ṣe kínni wọ́n ti japa. wọ́n ti lọ. now kí ni mo fẹ́ sọ òní wípé sheriff from inception obìnrin wà the receiving end. àwọn méjì náà jọ ṣàgbèrè it takes two to tango. kí ló tó pẹ́ nìkan náà kádìmọ́tì àgbèrè kí ló tó ọmọkùnrin yẹn mọ́. èèyàn kan ló ṣàgbèrè pẹ̀lú ara rẹ̀ náà. a rí pé even in the scriptures obìnrin yẹn náà lẹ̀ lóko wọn ọkùnrin wọn fi ṣe nǹkan kan fọkùnrin yẹn àwọn méjì wọn sì jọ ṣàgbèrè pọ̀ kí ló tó pé obìnrin la prosecute táwọn prosecute ọkùnrin yẹn mo máa ń béèrè question yẹn all the time and in some of our religion too obìnrin ni wọ́n lọ lẹ̀kọ̀ mọ́ tá a máa prosecute sí pé obìnrin orí wọ́n ní kọ́kùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn ẹnìkan láti lómi lẹ́sẹ̀ kí ló dé tí méjèèjì tàtọ̀rìn. àbí ẹ sá mọ̀ pé ẹnìkan tọ̀ ara nù wọn ẹnìkan tọ̀ ara nù wọn mọ̀ kí ló tẹ́ ni wọ́n jọ tàtọ̀rìn. kí ló tẹ́ ni wọ́n tàtọ̀rìn tí wọ́n ní ẹnìkan lómi lẹ́sẹ̀ lẹ́yìn ẹ̀yìn ìjọra wọn lọ which means pé kò sí equity and fairness èyí tó tọ̀ tí ò lómi lẹ́sẹ̀ oníbi tó tọ̀ sí oníbọ́lọ̀ ti dá tó ti lọ sọ́wọ́. of course. èyí tó sì lómi lẹ́sẹ̀ oníbọ́lọ̀ ti dá tó fi lómi lẹ́sẹ̀ kí ẹ wàá prosecute ẹ̀ fún pé tiẹ̀ lómi lẹ́sẹ̀ tẹ́nìkejì ní ó tọ̀ ni. So I want to start from there wípé injustice wà pẹ̀lú obìnrin from inception from cradle àti máa ń fi obìnrin sí receiving end jù àwọn méjì dẹ́sẹ̀ nìkan lẹ́kọ̀ọ́ mọ́ ẹni nìyẹn jerry ẹlẹ́kejì ni wípé we are too chauvinistic in this nature in this country. ẹ sọ Yorùbá ẹ. chauvinism ni pé àwa ọkùnrin la máa ń gbé lékè ju àwọn obìnrin lọ a máa relegate àwọn obìnrin and àwọn ẹ̀sìn wa gẹ́dẹ̀ relegate obìnrin. gbogbo ẹ̀sìn tá a ní gbogbo ló relegate obìnrin so what is happening to obìnrin in society is a reflection of our religion. religion wọ́n fàyè gbóbìnrin rárá it relegates them. bẹ́ẹ̀ni and religion ṣẹlẹ̀ pé even in our cultural values and tradition religion wa is made reflected gbogbo òmùra sí wa pátápátá religion wa ló reflect jù override some of our culture and tradition. bẹ́ẹ̀ni. so when that now happens a wò pé. bí ìfìlà tí mo dé ilẹ̀ ti bẹ̀rẹ̀. ebi ìfìlà yìí náà ni religion. àbí náà ṣé eléyìí jẹ́ fìlà gọ̀bì àbọ̀dá bẹ́tẹ̀ ajá. so religion reflects in us ó dẹ̀ override certain things no culture and tradition wa. Now let's go to what really happened now. ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ́n tún máa ń ní say láwùjọ láti indict ọkùnrin. tóbìnrin kan bá dé ní ìsọ ní lágbájá ó máa ṣe ló ń gbà tá à ń lọ nínú ilé ṣe ló fọwọ́ gbà mí dì wọ́n lè rán ọkùnrin ẹlẹ́wọ̀n. bẹ́ẹ̀ni ọkùnrin yẹn kọ́kọ́ ní problem náà. ó ti ní problem náà. ó lè ṣàlàyé rẹ o kò lè ṣàlàyé rẹ o ó ti bà lórúkọ jẹ́. ó jẹ́rọ o kò jẹ́rọ o ó ti ní problem náà. so ẹni pé even in that rain law ó tún fóbìnrin ní a lot of leverage ju ọkùnrin lọ and that is why ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ti lùgbàdì ayé lónìí tó jẹ́ pé it is the woman's word against that man no matter how much you want to prove it torí kò sẹ́lómi kankan bẹ̀ àfitẹ́ni yẹn bá ní evidence pé lágbájá wà lẹ́gbẹ̀ẹ́ mi lágbájá wà bẹ́ẹ̀ nípa tá à ń sọ̀rọ̀ mi ì dẹ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀ now nàtàjà àwọn accuse Akpabio ń pé gbà tó ń lọ sílé ẹ̀ ó ṣe báyìí ẹ̀rí pé tó fà náà ju pé báwo ló ti máa ó múra bíi pancake ṣé pancake lẹ́ni ká wọ́n múra ní ilé ìgbà fún mi tó kàn kó powder sójú it was let me say this an embarrassment to the woman torí pancake kọ́lá ló ṣe lùsì gbẹ̀mí aṣòfin tó bá kun ojú ẹ̀ tó kun ètè tó kun ẹsẹ̀ wọn sọ̀rọ̀ pati yín náà tẹ wọ agbádá tẹ wọ bàtà tẹ dé fìlà gbé tí ajá o. So why are you now making references to the way she dress kò bọ́rálẹ̀ hó kò ṣe kankan hó so kí ló fẹ́ fa tẹ́bẹ́dọ̀ tọkùnrin bá ti ń bóbìnrin sọ pé orí ó ti múra orí onírànì òsì kíní kankan ẹ wo the underlying factor interest ti wà bẹ́ẹ̀. irú interest yẹn ni ò wá yé wa. interest yẹn ni ò yé yàn. for that interest wà bẹ́ẹ̀ there is an interest why are you laying much emphasis on it. ṣe understand tí mo sọ now Akpabio did something. Until they say Ojukwe, by the time this crisis is going on, you don't be at the forefront to champion the punishment that will be given to her.
ìwọ kọ́ wọ one forefront because you are the accused ìwọ náà allege you did something even though ìyàwó ẹ̀ came out so what now followed ní kẹwàá jẹ́ ká wò báyìí the chain àtàtà ṣe tó dáa bí ṣe tí ò dáa àfẹ́ mọ̀ bóyá wọ́n ń ṣàlera wọn àbí wọ́n ń ṣàlera wọn ó máa ń wáyé adult ni wọ́n gbà jẹ́ mi ò jẹ́ ni ìyẹn ò ń ṣe wàhálà mo gbà mú mi ò mú gbà tó dẹ̀ ti mú yẹn wọ́n tó kì í ṣe pé kí ẹ̀ mọ́lẹ̀ òfin ẹ̀ lọ́rùn mọ́lẹ̀ but ṣé náà chacha náà ṣe what is right ẹ̀jẹ̀ wò wá nínú ilé ìgbìmọ̀ asòfin lọ́jọ́ yẹn. you see there are rules ṣé ibi tí rules bá wà ẹ̀jẹ̀ sọ fún yín ìwọ́n lílu tí o sófin ẹsẹ̀ ò sí ń bẹ̀ ẹsẹ̀ ò sí lótó tó fi bá wà ẹsẹ̀ wà o bẹ́ẹ̀ni. even you may be right and wrong. tó bá fẹ́ bá yẹn jà mófin lọ́wọ́. o lè jẹ́ pé ọ ló jàre tí wàá dẹ́ jẹ̀bi. àpábí òkọ́ ló ṣòfin bẹ̀yẹn náà. òkọ́ ló ṣòfin it is the laid down rules for the house it is what you are supposed to follow. ok kí n tó lórí kan nísìn káwọn ọmọ ìjà kan bí lọ́wọ́ pé kí ló tẹ̀síọ́ ẹ̀kọ́ ẹ wọ́n méjì lè gbẹ́kẹ́ kí ló dé. ọ kì í issue query fún yín ṣe understand nísìn whether you like it or not àwọn tí ó bá ṣàbòsí wọ́n ṣàbòsí. yes. kí n issue query fún yín kẹ́ mọ́dà query you have already gone against the organizational structure. of course the next thing. wọ́n lè sọ́dọ̀ ogun mẹ́rin ọ̀pẹ àbọ̀dì tó issue query olórí ibú ni. àwọn tí ó ṣàbòsí ó ṣàbòsí wọ́n bá ẹ̀ lórúkọ jẹ́. are you getting what I'm saying? so but that is the rule that is what must be followed. so tó o bá ti follow rule you have heard. o ti kọjá abi tó yẹ kó o ti lu òfin nìyẹn ìjìyà dẹ̀ wà fún. ìwọ àti àpábí ònìkan kọ́lẹ̀ wà ń bí tẹ́lẹ̀. ìwọ àti ẹnìkan kọ́lẹ̀ wà ń bẹ́ẹ̀. if you want to get back at him lọ sínú. ẹ lọ yanjú ẹ lọ́tọ̀. national embarrassment. then number two o competition sí ibi tó yẹ kó competition sí. even before that time. ìgbà tí ó tún ṣẹlẹ̀ wọn ò tún competition formally sí house gangan orí media láti gbọ́ gbogbo ẹ̀. wọ́n á rí gẹ́gẹ́ bí ìgbà lórúkọ jẹ́ fún house yẹn sẹ́rí èmi ò gbà tolerate ènìyàn kan nìkan kó mistreat obìnrin o èmi sọ fún pé obìnrin a máa mistreat wọn but at the same time ìwọ tó ojú obìnrin náà ṣé ń gbọ́ you must do what is right láti lè jàre. so òun náà láwọn tó ń tì í sẹ́rí gbàmí wọn máa tiẹ̀ lómi pa pé ò ní gbà o tó bá gbà kó dá o tó bá dẹ̀ tiẹ̀ nìyẹn pa tán at the end of the day onìkan ni ó kù wọ́n ní tó bá burú tán wọ́n nìkan ni ó kù. so Natasha náà kọjá yìí ẹ so ẹ jẹ́ ká wò báyìí ìdájọ́ tán fún Natasha kò lọlé kò burú o ṣùgbọ́n àpàbíò náà kéèsì tó wà nílẹ̀ house náà gbọ́dọ̀ revisit this scandal kéèsì pé ó ṣe báyìí kí Natasha competition ṣẹ́ǹgbọ́ bí wọ́n bá lọ ilé ẹjọ́ nìkan lọ ilé ẹjọ́ so they must revisit bí Natasha ti lọ suspension yẹn náà kápẹ́ lóòótọ́ ní àpàbíò ara ṣẹ̀ he must even take it up against him torí kéèsì yẹn kò ń ṣe kéèsì tán lè fọwọ́ bò àwọn women organizations gbogbo wọn sì ti ń dìde but ẹ mọ dìde pé kí wọn mọ fún suspension ó deserve suspension o torí to go against the rules of the house. but ìbéèrè tí mo tún fẹ́ béèrè ṣé àwọn rules of the house tí wọ́n kà kalẹ̀ gbogbo against ẹ̀yìn tí wọ́n bá sọ pé òfin ni o ẹni tó bá lu òfin yìí ìjìyà rẹ̀ ni ṣé àwọn rules yẹn ṣé ìjìyà wọn wà níwájú rẹ̀ kó má jẹ́ pé ìjìyà tó burú jù ọṣẹ rí ó tún ṣẹlẹ̀ wọn kì í ṣadájọ́ àti rẹ tó jí ṣùkà tán dẹ fún lẹ́wọ̀n kìíní tán fún jẹmọ sometimes if you look at our justice system our criminal justice ẹ mọ̀ pé wàhálà wà ń bẹ gan ṣe ti understand ìgbà míì dẹ̀ ni èèyàn kan fojú wò pé ìgbé ayé tá à ń gbé ń bì ìgbé ayé jọ́ngù ni so anything can happen but sari with them àwọn èèyàn sọ pé punishment tiẹ̀ ti pọ̀ jù wọ́n maximum punishment máa ń wà money the maximum you can give is 2 years or 6 months you understand so a lot of people will go to use the maximum punishment minimum lè jẹ́ bóyá 2 weeks so it depends on them whichever one they want to apply me mọ nǹkan tí punishment yẹn jẹ́ but they cannot apply any punishment that is not within the rules of the house. So only the maximum punishment náà lọ fún which is quite unnecessary. You understand? Only jẹ́ pé minimum punishment bí i 2 weeks ni kí ló dé fún ní minimum punishment 14 days. ẹ jẹ́ àkàsà kọ́mọ gbọ́dọ̀ wá sí house for 6 months. Kò ní gba salary. For 6 months. Kò tún wá gbọ́dọ̀ rìn ní gbèrègbèrè house. ó ṣeé ṣe kó ṣe pé nǹkan tó wà nínú òfin wọn nìyẹn but kíndìn kan ni mo kàn fẹ́ mú jáde
sometimes a máa ń sọ pé obìnrin they are weaker vessels but ẹ bá wo the weaker are controlling the stronger especially because we believe that this is a women world. If you do this to me there is a way they are going to make such an announcement. Somebody to make announcement yẹn in gbogbo èèyàn mọ̀ bá lọ ìyẹn wà ń bẹ̀. Number 2 ni pé lórí punishment ta fún gangan pé within the system ọ̀bọ̀dọ̀ rìn bẹ́ẹ̀ ọ̀bọ̀dọ̀ ṣe gangan who supposed to award the penalty? Is it the man that has been alleged? Because I remember that Saraki mentioned something over the week that lolo only during my time I stepped down for my deputy to take charge. But wọ́n sọ pé there was a petition that time. Yeah òótọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀ pé there was a he leaned on that petition but anyway ẹni yóò kọ. Kò sí petition kò sí nǹkan. No but he wrote it wọ́n ní kò yẹ kó sign ṣe pé wọ́n sọ wọ́n ní petition tó kọ òun ló sign or something ibi àti ní kí wọ́n dàgbà discuss kí ní yẹn bí. Tí mo bá kọ petition ta ló bá mi sign. No wọ́n ní lawyer ló máa sign according to nǹkan tí nǹkan tó ń sọ níjọ́ yẹn so àwa mọ̀ bóyá lọ́dọ̀ tiwọn there is a way tó ń fi ṣe. Honourable Speaker ẹ fẹ́ sọ nǹkan pa. nǹkan tí mo fẹ́ sọ ju pé sẹ́rí injustices ọmọ take different forms and different shades and no dey depend lórí society tó bá ti corrupt injustices ó mọ̀ ọ̀rọ̀ ni whether and the way it will manifest itself ó manifest rẹ̀ crudely very crudely recklessly ni so we are in a society that injustices ó ti mú wá lómi then number 2 ni wípé kì í wà fair sẹ́rí issue yìí ó ṣe báyìí cause and effect nǹkan lé ayé before she begin to react before she was provoked kí ló fa provocation yẹn and when you are provoked you can say some things you may not want to say so kí ló fa provocation yẹn ṣé gbọ́ ó yẹ kí house jókòó kán wá mediate kó mọ̀ tí bọ̀ sórí mọ́ wà fún 6 months mọ́ that's my own take ó break rules ní tòótọ́ ṣé tó gbá yẹn di tàbí ẹni tó ń ṣe kinní sí yẹn náà tàbí whether proving or not proving ṣé òun náà break rules ṣé tó lè yẹn ṣe pé pancake kọ́lá fi ń ṣe legislation kí ẹ̀ka ọmọ kan ojú bíìtì kan ní kinní kan ṣé òun náà break rules so cause and effect ni she may be traumatic about that statement kó dẹ̀ burst out we are all human beings so how she náà èmi feel pé they don't tamper justice with mercy ṣe understand ẹ̀yin alágbára là ń tòsí o but ìfẹ́ kúrò ní chairman committee yẹn. bẹ́ẹ̀ni kálukú sì gbọ́dọ̀ rí wípé at this trial period òun wà lẹ́yìn bẹ́ẹ̀ni ẹni tó wà ń bẹ̀ most especially nígbà tó mọ̀ pé àwọn ọ̀làgbára wọ́n sì mọ bó ṣe débẹ̀. now ṣé ebi APC ní Natasha. ó dà pé labour ni. kò dẹ̀ tí cross labour náà ni. ṣẹ́pọ̀ ni the only labour party wọn lé Kogi state. okay kó lọ cross náà. lọ́pọ̀ ní ìdíkó cross tó bá ti cross bẹ́ẹ̀ yẹn wọ́n jọ mọ̀ dá wíwì lọ ni. kí wọ́n á ní tẹ́lẹ̀. kò ní lè ra no ẹ get me kò ní lè ráyè challenge the ruling party tó wà ń bẹ̀. the essence of. kọ́ máa challenge ẹ̀ lé wọn ní ìsìn tó wà nílé. but tá a bá wo bẹ́ẹ̀ a ṣe pé everybody ó mọ̀ fall in line if you cannot beat them then we try to join them. kí ni wọ́n á ṣẹlẹ̀ náà tẹ́lẹ̀. bóyá nǹkan tó ń fẹ́ separate ni pé I don't want to join them I want to stand alone as a labour party to be able to have my voice. tó bá fẹ́ stand alone bẹ́ẹ̀ yẹn tó máa pọ́n fẹ́ stand alone bẹ́ẹ̀ yẹn yóò wá stand alone pẹ̀lú ta nìkan mú lọ́lẹ̀ kan yóò wá pẹ̀lú òfin the rule of the house. I agree with you. So I agree with you. mi ò mọ̀ pé kí n ṣe APC. No labour party. But what will be the faith of the people that Natasha is representing? wọ́n ti hàn náà lùsì for now. wọ́n ní mo fi pè ní injustice náà àwọn tó ń represent sọ pé mo represent àwọn dáadáa àwọn náà mọ̀. ọdún tẹ bá rí nǹkan tẹ nìyẹn ṣe as in empowerment program ẹ wọ́n pe the woman really delivered. I mean no deliverance is making legislative impression to my last to my favour àwọn aráàlú èmi ò believe in so much and her rights and her. And now that he has been removed. That is an injustice to our constituency, to our people. How sì kọ́ ló gbé wá bẹ̀ yẹn. I need to ask that. àwọn yẹn ló gbé wá síbẹ̀ yẹn ẹ ti disenfranchise àwọn tó wá represent ni ọ̀nà mo fi sọ pé judgement ẹ ti ó ti pọ̀ jù lójú tèmi you don't weld the big stick in the extreme but you weld there but you try to look at the whole thing holistically. Kí senate president náà lọ dúkòó 6 months now. wọ́n ní PDP ni o. PDP ni. wọ́n ní PDP ni o. kò yàtọ̀ náà labour PDP kí náà nìyẹn. but honourable speaker comrade Balola yìí náà dáhùn béèrè
mo bá agbẹjọ́rò kan sọ̀rọ̀ ṣé àwọn ilé ìgbìmọ̀ asòfin lágbára láti yọ mẹ́mbà pé mo rò pé there should be. wọ́n suspend ẹ̀ ní according to their rules wọ́n alágbára àti yọ̀yàn. fún oṣù mẹ́fà. wọ́n alágbára àti yọ̀yàn. so those people will not be represented for 6 months. n ta máa béèrè ni pé ṣé wọ́n ní 6 months yẹn is it within the rules of the house àbí wọ́n kàn mọ́mọ́ bùnbùkù fún tó bá wò dé kápẹ́ òní maximum punishment ṣó deserve maximum punishment. àbẹ̀rẹ̀ pé tó bá káàdùn bó ṣe ń discuss nǹkan kan tó sì dìde tó work lọ bá senate president tó sì ju 40 sí tó bá jẹ́ pé yẹn dẹ̀ jẹ́ maximum. àti láwọn tó ń gbé mice àti láwọn tó ń gbé mice. she could be suspended permanently. àkúrò àwọn tó gbé mace ṣé ń gbọ́ àkúrò tó. ní right. I want to tell you something. tó bá jẹ́ pé wọ́n ní right ẹ̀ náà lè ṣe wọ́n lè tọ́jú. àwọn tó ju àwọn lẹ́sẹ̀ ṣé wọ́n suspend gbogbo wọn. àwọn jọ ti ń lé àgámọ́ra wọn. tó ń lé àgámọ́ra wọn lórí. gbogbo ṣe rí alẹ́ àgámọ́ra èèyàn láti nǹkan yẹn within them wọ́n rí bí sport pé nígbà lè yẹn wá sportive wọ́n rí pé wọ́n kàn ṣe sport ní lọ́dọ̀ wọn ṣùgbọ́n ẹ̀ gẹ́gẹ́ nǹkan tí mo sọ as far as they are concerned management ni wọ́n bá wí as far as they are concerned wọ́n bá ẹni tó jẹ́ olórí nǹkan wí ní Natasha bá wí they all see pé ìdọ̀tí ni. àní tó bá lọ gbá etí wọn bẹ́ẹ̀ yẹn gan kọ́. there must be another. tó bá yẹ pé maximum punishment náà fún wọn yìí. tó bá yẹ pé ṣé tí wọ́n fún wọn náà award fún iná wọn award. criminal charge wọn tún gbé ọ̀rọ̀ kóòtù ò lè gba etí èèyàn. ní house mi rò pé house yàtọ̀ sí. àwọn yẹn wọ́n lè fọ́ àgàmọ́ra wọn lórí wọn lè gba etí èèyàn. kò yẹ kó ṣe pé. torí wọ́n fọ́ àgàmọ́ra wọn lórí a dẹ̀ ti rí wọ́n fọ́ mẹ́sì mọ́ra wọn lórí wọ́n lè ṣe é ṣùgbọ́n wọn lè fọ́ etí ara wọn. kò yẹ kó ṣe pé àpàbí ló máa sọ. kí ni punishment tán fọ́ máa gègé. kò sí nǹkan tó fẹ́ wọ́n rán òun níṣẹ́ ni wọ́n rán níṣẹ́ that's Nigeria wọ́n rán níṣẹ́ pé kó lọ ṣiṣẹ́ yẹn ni ẹni tán bá rán ẹni yẹn ní ó cover rẹ̀ á shield ẹ̀ pẹ̀lú tó bá daṣẹ́ ṣe. ìyá mọ̀ gbọ́ pa ló ń tiẹ̀ ni. ẹ̀ ń bá bẹ́ẹ̀ kíní ló lọ gbé sí abẹ́ bó bọ̀ tọ́jú ẹ̀ sábẹ́ bíríìjì nínà ní area 1 bó bọ̀ tọ́jú ẹ̀ ní. ok káàtì wàá gbàdájọ́ ìkáwá gbẹ ṣé n tí àpábí wá sọ yìí ṣé ọ̀rọ̀ ni sá. there is no going back on Natasha's suspension. Is the law. ìgbà kan tí. what is involved. tí mo sọ lẹ padà sí yẹn pé should he be the same person that is going to give judgement you are the judiciary then you are the legislator. ìwọ lọ ṣe gbogbo ẹ ìdèmí wò ni pé no go. give judgement. Okay. He's not the one that give the judgment. Okay. But for him to come and not say there's no going back, I think it's too much. Sound like they acted the script. Emma mo sọ pé òun ló give judgment ẹ wo fídíò yẹn. Should we do this for clinical for 6 months? ẹ lọ gbọ́ noise bóyá A àti I ta gbọ́n bí ẹ wo tó loud. ẹ wo eléyìí tó kà lẹ́ẹ̀mẹ́rin. ta ló preside. He was the one. And apart from God presiding ngbà tó ka ní ẹ̀tọ́ ní ṣe wí ní gangan nay àti high ẹ lọ gbọ́ first tó lọ sókè the second time ẹ lọ wò ẹ mẹ́rin ló kà kan táwọn ẹ. high ẹ̀ pọ̀ gan dẹ̀ lùkì ní wọ́n ní he smashed the hammer on Natasha high yẹn pọ̀ gan ó dẹ̀ gbé hammer yẹn lé. tẹ bá tún wò sí yẹn rí ó kà kan lẹ́ẹ̀mẹ́rin tó ṣe pé for that 4 times tó ń kà àwọn yẹn ṣe nay ó dẹ̀ pé high. the moment tó fi suspend yẹn ó gbé hammer yẹn lulẹ̀ and people say yeah. ẹ jẹ́ kí a tiẹ̀ wo èrò àwọn aráalé náà nọ́mbà tí ẹ pè sí 07041001887 ní Nàìjíríà nọ́mbà 07041001887 àti 09062010887 09062010887 ẹ̀ tún yẹn pé 09062010887 àwọn nọ́mbà méjì tẹ́ pè sí ní ẹ̀yin tẹ́ ń gbọ́ láti Nàìjíríà ẹ̀yin tẹ́ sí ní Nàìjíríà ẹ gba nọ́mbà tí yín tẹ́ pè sí +44 74056971158 +44 74056971158 lẹ́ẹ̀kan sí +44 74056971158 èèyàn kan ti wà ń bẹ̀ hello. hello ẹ ti wọlé o nẹ́tíwọ́ọ̀kì yín ò dáa o nẹ́tíwọ́ọ̀kì Nàìjíríà dáa àtọ̀dọ̀ yín ni ò dáa nẹ́tíwọ́ọ̀kì yín ò dáa bóyá ẹ wà ní underground àbí no train ẹ lè pè wá padà gbé sọ́dọ̀ ẹ̀ ń bẹ̀ gbé mi okay hello.
Hello, sir. Hello, sir. Hello. Yes, sir. Hello, yes, sir. Adékọ́lá lorúkọ tèmi láti. Hello. Mr. Adékọ́lá láti. Nǹkan tẹ́ fi ń gbọ́ wa yẹn ẹ̀yin lẹ̀ òun ló ṣe ń talk back. Nǹkan tẹ́ fi Mr. Adékọ́lá tẹ́ fi ń gbọ́ wa yẹn ẹ̀yin lẹ̀ tẹ́ bá ti pè wá tá bá ti gbé òun ló ń talk back pẹ̀lú àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ pè yẹn. Hello. Hello, ṣe ń gbọ́ mi. À ń gbọ́ yín. À ń gbọ́ yín. À ń gbọ́ yín. Yes, sir. Gómìnà Mákindé èrè láti máa ṣọ́ wọn because the way I'm looking at things it seems to be like a pretext because sometimes last year when she make a statement kan ní pé anybody that is above 50 àwọn ò ní support ẹ now he saying something close to that wípé àwọn máa announce ẹni tó máa díje àtúnmọ̀ ní next year no ti fẹ́ máa jọra wọn the other time náà tí wọ́n gbé tí Supreme Court gbé judgement jáde pé kí local government máa ní autonomy ṣèbí wọ́n láwọn ń ṣe fáwọn èèyàn ni wọ́n máa gbé òfin tí ó máa tọ́jú àwọn èèyàn directly ẹ̀ wá ní reservation lórí ẹ̀ you don't have to tábùdé or tí kùdẹ̀kùdẹ̀ bá tẹ̀ wá ń bẹ̀ yes you can say it but not that way bóyá you are against that ruling the way he express his opinion then that's the way I see it and then àdéhùn local government ọ̀kan náà kan sọ pé nǹkan tí gómìnà bá sọ ni ilé ìgbà fún ọ̀nà yàrá sí ní pẹ̀tù wa lọ́wọ́ kásá the governor you are supposed to be independent and take care of your getting there ìwọ tó fẹ́ tó fẹ́ kọ̀yà fún o tó lọ ń kó ẹ sínú bondage you know ó kù bí ẹ̀ káàtó you know so that is for the governor but lórí ọ̀rọ̀ Natasha àti senate president kò sẹ́ni tó mọ́ náà méjèèjì kò sẹ́ni tó mọ́ náà méjèèjì and then senator Pẹ́yẹmí pẹ̀lú nǹkan tó sọ yẹn I think that is fine pastor mo máa ń like opinion wọn though máa ń disagree pẹ̀lú opinion wọn gbà mí o but he tries to balance the issues you know and then ọba àgùn náà mo rí bọ́ ṣe ń jà fún Natasha ọjọ́ Friday from his opinion that's the way I see it o but mo rí pé sì tó ti rí clarification àwọn náà ló ti mélòó you know issue tó wà láàrin wọn yẹn wọ́n ní wọ́n ti mọra wọn ti pẹ́ and then gbogbo àwọn tó dìde tó ń sọ̀rọ̀ ní àsìkò possible kí wọ́n nìkan kò jẹ́ ló ń rin ìjà nínú ilé tó wà tó ti mama kó sí ó ní ìdáhùn èèyàn láti execute whatever tó bá fẹ́ execute and then politics you give and take me you give you take o lè sọ pé bóyá bóyá ṣàní Nigerian politics o lè sọ pé o fẹ́ ṣe stand alone o lè rí wè so you buy some you give some ni so that is the way I see it and then o láti ṣe sùúrù kò sí 109 or 107 every one of them why against even your party our members party ẹ none of them tó lè kọ ọmọ àláàbí sọ pé aṣáájú ọ̀rọ̀ tó ń sọ pé àwọn bá senate president sọ̀rọ̀ láti sọ pé kọ́ fún ní chairmanship kọ́ fún ní this kọ́ fún ní that tó jẹ́ pé it was first timer tí wọ́n dẹ̀ kí n accord am with that kind of regard or that opportunity so she needs to look at herself try to see fún àmì ò sọ pé kó accept tí wọ́n bá ṣe nǹkan tí ò dáa tó bá fẹ́ fi nǹkan tí ò dáa lọ́wọ́ you ní kó accept but there should be a way that you manage yourself in the midst of people. That is the way I see it. Sọ́rúkọ yín àti peter ti ń pè wá sà. Ìwé lórúkọ mi Dayọ̀ lórúkọ mi láti UK ni. UK ẹ ṣé. Láti UK ẹ ṣé gan. All right, okay, it's a beautiful day. All right, bye. Wọ́n ní kò sẹ́ni tó mọ́ nínú àwọn méjèèjì. Hello.
hello. hello. ẹ káàárọ̀ sir. ẹ káàárọ̀. yes sir. Mr. Adekola láti ilẹ̀ Pẹ́tẹ́ Kingdom. ẹ bá a dá. ẹ káàárọ̀. yes sir. lórí ọ̀rọ̀ ti gómìnà wa mo láìkẹ́ tó sọ̀rọ̀ ṣẹ́kù yẹn ṣe rí gómìnà máa ń bìlí pé àwọn ọmọ gbogbo nǹkan tán and nobody is an island of knowledge. ẹ rí i pé the last year tán sọ̀rọ̀ 50 years of age káwọn tó di gómìnà ṣé wọ́n sọ̀rọ̀ age difference. When you get to a power and when you see that there is lacuna, ogbọ́dọ̀ only sort it here, but you can't affirm it, and you can talk that in your own party. Only sort from other parties or speak to the city for the citizens of your state. You understand me? So ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ó rí bákan. Everybody náà ló mọ̀ bí pastor ti sọ pé your state náà ló máa decide àtàrà your state. Ẹ ní láti tètè sọ yẹn fún wa. But when you make some statement, ṣe president everybody knows that there might be challenges on the issue of local government looking at the past histories like zero allocations, but there are ways to handle issues, not that when there is rules of law, you say you follow rules of laws, but at least two Supreme Court cases now based nígbà ọ̀rọ̀ local government but tó wá jẹ́ pé nígbà. So government have to be very careful on the Natasha case. Sexual ó dùn mí nẹ́tíwọ́ọ̀kì yín ò dáa. Mr. Ọládìméjì ẹ káàárọ̀ sà. Hello. Yeah. Hello. Hello. Ó dẹ̀ wù mí kárí kọ́ọ̀lù ìgbé torí pé bó láti gbé wọn ọkùnrin. Okay. Hello. Yeah, Jagwe. Kọ́ọ̀lù tó ń wọlé lẹ́ẹ̀kan náà pọ̀. Alájí ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà, yà. Ìdílé ló ń pè láti Kọ́lọ́run. Mo kí pásítọ̀ àti ọba àgùn. Ṣe rí ọ̀rọ̀ mi ò pé mo dá sí publicly ọ̀rọ̀ Natasha àti Àpàjọ because mo rántí pásítọ̀ rántí ìwé John Daniel tó ní when Rome was burning, Nero was feeling. Ní gbogbo ojú ló fẹ́ bẹ̀rẹ̀ ní Nàìjíríà ń sìn báyìí. These are the people tó yẹ kán ti plan ahead. Bóyá training náà máa rán àwọn ọmọ constituency wọn ni fún farming. Bóyá seedlings náà máa lọ improve seedlings lọ́dọ̀ àwọn researchers. Bóyá planters náà máa kó wá sílùú. Bóyá abẹ́rẹ́ báàsì ni bó ṣe kí tó kàn lọ dáko lọ confident player àwọn èèyàn kan gbé kó fún wọn uniform. Ká mọ̀ pé yé àyè 2025 yìí different year ló jẹ́ ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnìkan kó pàdé ẹnìkan fẹ́ bẹ́ẹ̀ nìkan sùn kàn lápá ìyẹn ni a sì wá stop àti ṣiṣẹ́ ìyẹn ni a bẹ́ẹ̀ sì gbèsè ayé wa lé lórí. Ẹ wo ìlú yìí àdúrà gan ọlọ́run gan tó bá dọ́lọ̀ bá ní program wa lórí program tó kàn pàdé kàn pàwé dé ni. Ẹ ṣe. Ó rọra fún wa jẹ ó dẹ̀ ní àṣẹ. Hello. Ẹ̀yin náà ti wà ń bẹ̀ o ẹ ṣiṣẹ́ lórí nẹ́tíwọ́ọ̀kì tẹ̀ ń lò ń bí nẹ́tíwọ́ọ̀kì wa ni kì í ṣe tọ̀dọ̀ wọn tọ̀dọ̀ wa ni àgbọ̀dọ̀ mọ gbé tí èsì tí wọ́n sọ́dọ̀ wọn. Hello ẹ ti wà ń bẹ̀ o. Hello. N gbọ́dọ̀ torí kọ́ọ̀lù là ń làágùn. Hello ẹ ti wà ń bẹ̀. Hello sir ẹ ti wà ń bẹ̀ sir. Ọmọ bíi méjìlá.
ọba àgbẹ̀rẹ̀ èdè ìpótọ́ sọ ẹ̀yìn náà sì máa sọ sí ìkọ́ yẹn sọ́rọ̀ ẹ̀ sí. wà nínú àwọn tí wọ́n ní ìtọ́kọ́sọ́kù nàìjíríà sẹ́ni wọ́n ń pè ní diaspora sẹ́rí ìlú tá a wà yẹn sẹ́ni gbọ́n. à ń gbọ́ yín sà à ń gbọ́ yín à ń gbọ́ yín. sẹ́rí ìlú tó ń jẹ́ ọlọ́run ọba nìkan ló lè fi wọ́n sọ̀rọ̀ rẹ̀. wow wow. wọ́n fẹ́ make ẹ̀ gan kódà wọ́n ti make ẹ̀ gan bẹ̀rẹ̀ wọ́n ń sọ̀rọ̀ bọ́yìn tẹ̀yìn àti ṣe wọ́n fẹ́ sọ̀rọ̀ báyìí ẹ má bínú a ṣiṣẹ́ lórí network wa network yẹn ni ò ṣe dáadáa network ó ń gbóná kí ni kọ́ọ̀lù mẹ́fà dúró lérí ara wọn ni ọ̀jẹ̀ ń rí gbélé kan kọ́ọ̀lù mẹ́fà dúró lérí ara wọn bóyá ká iná láàmú ló dà wọn ò fi nẹ́tíwọ́ọ̀kì sí dáadáa wọn ò fi sínú fc kán mọ́ rí wa bá sọ̀rọ̀ ọjọ́ ti lọ a sì ní láti tètè máa lọ nítorí àwọn polóyìn ẹ dágbére. comrade Fẹ́mi Babalọlá Ọbágun ní orúkọ mi ó dàrú. Ṣẹ́gun Ògúnbàyí. Ọláyínká Abdulwahab Abolóyin àpèdìgbà yìí wà lóko mi. Oriyomi Hamzat lórúkọ mi ẹ má bínú ẹ̀yin tẹ̀rí wa pé dáadáa láàárọ̀ yìí á túbọ̀ ṣiṣẹ́ lójú òpó yẹn ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń gbọ́ wa lẹ́yìn òdi Nàìjíríà gbogbo ìgbà tá a bá ti ń ṣètò ẹni ètò tẹ́ bá fẹ́ dá sí nọ́mbà tẹ́ máa lò ní +44 740 569 7158 +44 740 569 7158 bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ bá a sọ nǹkan kan náà láti ẹ̀yin odi ẹ lè sẹ́ndì mẹ́sẹ̀gì síbẹ̀ á rí á dẹ̀ bá yín sọ̀rọ̀ ẹ ṣeun o Oriyomi Hamzat ló kọ́ mi.